a gate crasher in the business of broadcasting. Let me lay it bare. The Fresh FM and the medical world, we've had and we keep having robust working relationship, fantastic working relationship. It's on record that in the year 2020, the COVID year, no station, and I stand to be corrected, no station in this state covered, dedicated time and resources to the issue of COVID than Fresh FM during the COVID year. And let me say that it was an exercise that ran through the COVID year for one good year, done FOC, just for public interest. We got commended by government, even NMA in the state, including our regulator NBC, for doing a great job. Fresh FM COVID-19 Situation Room ran Monday to Friday for one good year, 12 months. We brought in professionals, health experts to offer advice, counsel, opinions on the issue of COVID. Working in consonance with Oyo State government and the health authorities, I think we're quite pleased that the number of fatalities recorded in the state was at the barest minimum based on what we did during the COVID year. Of course, incidentally, my guest, who hosted the COVID platform for 1 year on this channel, it was just the mayor. I was the one. I was here. I sat with great men. May his gentle soul rest in perfect peace. Professor David Olale, the virologist at UCH, School of Virology, is gone to the world beyond. The man was always there, week in, week out. Professor Georgina, all of them at the virology department. Professor Aniola, immunologist. I still remember that we had the opportunity of sitting down with even Professor Longa, former CMD UCH, including the current CMD, Professor Otegbayo. Week in, week out, these great men and women were hosted here on this dial. Various doctors were also on hand that time. I remember Dr. Adebi, Dr. Lowo Kiri of God's Not. Most of them were always having this conversation. What we dub public service. That was what we did. Throughout the COVID year, it speaks volume of a station that is responsive, a station that is guided by only one thing. How do we help our community? How do we help our society? And now, boom, last week, this issue blew up. And we are still in the midst of it. We'll be looking at issue of rights, that of doctors, and of course, patients, where one begins and where one ends. Not only that, the issue that individual will suffer one mishap or the other due to error, mistake on part of medical personnel, whether it's something that you can dub as public interest, whether it's something that you can bring into public platform to explain and discuss. That's what we'll be looking at. Barrister Yomi Ogunlola. Yes, Isaac Brown, thank you very much. I have had the privilege of going through all that has transpired last week, closing on Saturday, and of course I have monitored activities related to the issue. Let me start by submitting that I very seriously deprecate the discomposure exhibited and the indecorous attitude of Dr. Lasisi in reacting to what he considered inappropriate in the published story of a victim of medical negligence. I read through his
letter, and please permit me to reproduce a portion of it that really attracted my attention. Quote, while we respect the journalism profession and its practitioners and appreciate their work in keeping the society informed through their diligent and persistent search, for information, sometimes at great peril to themselves, ... The doctor definitely recognizes the input of the media in the course of their work. What then went wrong? I think that even if Dr. Lasisi had noticed something that was untoward, you know, in the manner in which the matter was handled by Yinka Ayefele and the station, there is still a better way to have gone about the whole matter. I remember I was saying this, I was advising the president of Nigeria and his other team on ECOWAS that one of the distinguishing features of a leader is his ability to be calm, to be rational, and to be objective in the face of challenges. There is no doubt about it that all of these qualities were not exhibited, with due respect, by Dr. Lasisi, even though he had a very solid point. The media present us with bold and reassuring messages about the progress of medical science. I have been here on several occasions where we have tried to assist the medical profession by highlighting, you know, some of the pluses and some of the challenges that they face. And on the other hand, they are prone to knee-jerk criticism every time medical treatment does not have the desired effect, routinely describing such cases as glaring examples of malasanità. That is an Italian word meaning medical malpractice. There is a need for greater monitoring of the quality of healthcare services and a greater emphasis on health risk prevention. Why? Let me go to the Patient Safety in American Hospitals study for 2004 and 2006. Healthcare mistakes caused 238,337 avoidable deaths and general costs of about $8.8 billion. Well, in Nigeria, I don't know if we have that much data, you know, well, if we have, I am not privileged to it, but it is to show the seriousness of medical malpractice. And like I read now, there is a need for greater monitoring of the quality of healthcare services and a greater emphasis on health risk prevention. Who is best poised to do that if it is not the media? The media is in the best of position to do it. And I want to believe that that probably is what Ayefele and the radio station were attempting to do. Well, Dr. Lasisi, of course, claimed that Yinka Ayefele arrogated to himself the power to regulate medical practitioners and the practice. If he has evidence as to that, I will not agree that Yinka Ayefele has that kind of a right. He does not have that kind of a right. Medical and Dental Council of Nigeria is the appropriate regulatory body. But
informing the generality of the people, educating them on some of these cases is the duty of the media. And as we go along, I will bring forth a number of cases that have established the rights of the media to so do. If I were in Dr. Lasisi's shoes, there is a better way that I would have handled it. Where Ayefele and his radio station were trenching on a jurisdiction that was, inappropriate, I would have written him a letter. I said, look, gentlemen, we're very happy that you have done this much. You have brought this to the notice of the appropriate authorities. But asking our doctors to come and disclose the medical conditions of patients on radio is not allowable, is not acceptable. He would have written a letter, and this would have been the end of it. I know Ayefele and his radio would not have wanted to do that. They'd take the role of the Medical and Dental Council of Nigeria, as he alluded to. But then, going into such verbiage as he did was most unacceptable in my own view, and killing an ant with a hammer, that was way too much. That was way too much. And rather than asking Ayefele to come up with an apology, I think he is the one who owes everybody an apology. And just lastly, before I go, there is a part of their code which says, whenever any aspect or area of professional practice as conducted by a registered practitioner is called to question, to the information or knowledge of the Medical and Dental Council of Nigeria, emphasis now mine, by an aggrieved person. By an aggrieved person. So there must be somebody to register the grievance. And if that person could not get anybody to so register the grievance within the medical community, and it comes to a radio station is qualified enough to register the grievance of the people, because the duty of the media is to inform, is to educate, aside the role of entertaining the people. And I think something else has been added to it. With the digital age, there is also the allowance for media houses to carry out investigative journalism. If this is what the radio station and Ayefele have done, then I don't think there is anything wrong with it. If they attempted to play the role of the medical and dental practitioners of Nigeria, of course I know that is wrong, and there is a way. Look, Isaac, if you are arraigned in a medical, in a magistrate court, for instance, the magistrate will ask you, gentleman, you have listened to the charges against you. Do you want your matter to be tried here or to be sent elsewhere? It is your choice. You now elect and say, Oluwami, please, I want my matter to be tried here. All right? Or, Oluwami, no, I don't believe in the capability of this magistrate court. Please let my matter be tried at the High Court. The same thing could have played out here. If Dr. Lasisi had come and said, look, you are trenching on dangerous grounds. You cannot play the role of the medical and dental practitioners of Nigeria. You cannot call doctors to come and expose, what they're supposed to keep private, the medical records of their students or of their patients on radio. We thank you for bringing out, this so-called failings of the medical practice. But this other area, please, you are not allowed to trench on it. And the matter would have ended there. It's just as simple as that, in my own view. Thank you so much, Barrister Yomi Ogunlola. Let me go to Dr. Tunde Amzat. I mean, it is easier to have medical doctors come on here, at a very difficult time, like we explained during COVID, and explain things right to the people, counsel folks, and when things go wrong, the idea that our profession, what happens within our profession, stay inside our profession. When building, or bridges collapse,
engineers are called out, firms involved are called out. And you hear what that woman said, that it appears decision by the media to continually ignore issues like this seem to be an abinger for its increase. Dr. Tunde Hamzat. Thank you very much, Isaac. I think the last time I checked, one of the cardinal function of the members of the fourth estate of the realm, I'm talking about those journalists that worship in the temple of journalism, is to hold people in positions of authority to account without minding whose us is God. I think that is a global practice. It is incontrovertible. Sacrosanct, right? Having said this, institutions are involved. Corporations are involved. The armed forces are involved. It is the duty of the members of the fourth estate of the realm, whether in the print media, broadcast space, or the social media, to bring to account, people in government, people in positions of authority. And don't forget, they cannot successfully do this without continuously and painstakingly subjecting the process of governance to interrogation. It is that outcome of consistent interrogation of the processes that drive these various institutions, headed by human beings. That is where the members of the fourth estate of the realm comes in. To shy away from this responsibility is even criminal. Yes. Not to do it should be criminalized. Right? Now doing it in a very painstaking manner and professional manner too should not be criminalized. I wish to pause it without any iota of hesitation that Dr. Lasisi is supposed to be the image maker of NMA. There is no organization that doesn't have public relations department. Even àwọn sójà àwọn godogodo, they do. That is to show you the importance, the high degree of importance, premium plays on the functions of the fourth estate of the realm. Yeah. And I think, for me, Dr. Lasisi appears to be a bad advertisement of a product that is trying to market. It crossed the line. That is the truth. The attempt of Fresh FM to bring this into the public space should not be criminalized. It shouldn't. What should be criminalized is for Fresh FM to maintain the culture of omita, silence. Then that should be criminalized. For now performing that duty, I don't think should be criminalized. It should be commended. I think it is commendable. We traveled that sorry past before about few days ago concerning the issue of this NYSC whatever, right? And I think no matter who you are, where you are, as long as what you do, the service or services that you render affects humanity, you shall be held accountable. I think we have to get that clear. You should be. People will hold you accountable. I mean, you had, the woman in Lagos whose son's small intestine exactly got removed. Exactly. And they couldn't even place who did what. Hold on a second, Barrister. I saw the woman in Kano who said, look,
it was during the course that of trying to help my son that this infraction was committed. Today, the son has completely lost it when it comes to visual impairment, that the son cannot even recognize her anymore. Now, the question is, when things like this happen to individuals, to patients, the idea that, such development cannot be discussed, cannot be brought to the public as the deterrent, that when media do that, what we are doing is unprofessional. The rights of patients, the rights of doctors, based on medical laws, right, is what I want you to help us make sense of. Rights of both doctors and patients, where one begins and where one ends. I mean, let me come to barrister. The idea that how do you draw a line between medical mistakes and medical negligence? A situation where in our own profession, when we do things that are wrong, we have to treat it within ourselves. It's not something an external body like the media can, take up moving forward. To me, big fallacy. Please go ahead. Well, thank you very much. You know that every profession is guided by its code and ethics. And the medical profession is not an exception. Like you rightly said, every profession has its internal mechanisms, which oftentimes it is advised that it be exhausted before you seek help from without. That is an acceptable fact. It's in almost all professions. We also have something that's similar, in the legal profession. We have a disciplinary committee, within the Nigerian Bar Association. But let's take it from, the rights that we're talking about here. There is no doubt about it that the practice of medicine or dentistry shall be conducted in accordance with standards, decorum, and by methods that are judged acceptable and appropriate by the generality of registered members of the medical and dental profession. There is no doubt about it. That is established. That is a code of honor for all medical practitioners. Then doctors and dentists owe a duty of care to their patients in every professional relationship. So this is where the question of rights and duties, of course, emanate. And if doctors owe that duty to their plaintiffs, then their patients, then those patients, they're like customers. Those patients have a protectable right. Those patients have a protectable right. Now, a study conducted by Patients' Rights Group in 2007 shows that the branch of medicine most affected by complaints of medical malpractice and what have you is orthopedics, traumatology, oncology, general surgery, obstetrics and gynecology, ophthalmology, dentistry, urology, general medicine, of course in that order. Now, I heard the Dr. Lasisi, complaining about this secrecy, you must keep the secrets of your patients, you are not to disclose it and all that, and so on and so forth, privacy rights and so on and so forth. But any social media details can be used as evidence against a medical practitioner in a medical malpractice trial. Even if his own social media accounts are set to private, there is no guarantee that this privacy will hold during his trial or during the fact-finding search for medical malpractice. And in any case, you are talking about privacy.
between the doctor and the patient. Ayufele did not go into the hospital to go and check the records to get the facts. It was the signatory to that agreement that came to complain. And most likely, after exhausting the facilities within the hospital environment and couldn't get positive results, decided to bring in Nigerians for coming here. So, and for the media, free, independent, and pluralistic is the medical profession, is it a cult organization that what happens in there yes, dies in there? That's what we're saying. It doesn't work that way. Look, it is in the instant case, it is the patient that came out to express and vent, our frustrations. And what is the role of the media? I said free, independent, and pluralistic media based on freedom of information and expression is a core element of any functioning democracy. Freedom of the media is in fact essential for the protection of all other human rights, like this right to life, the ladies' woman's right to life. The media must protect it. I think that's where Dr. Lasisi probably got it wrong. Let me quickly wrap it up by saying this. We have a regulatory body for lawyers. They call it National Judicial Commission. Was the National Judicial Commission not on this planet Earth when no court or competent jurisdiction will find Ibori guilty? Was the Nigerian National Judicial Commission in space when Justice Ikpeme gave a Jankara judgment midnight? Freeze the announcement of yes. June Was this? I mean, this regulatory body, was it in outer space when Odili, former governor of Rivers State, got a perpetual injunction not to be investigated? Not to be. So you see, it has been the media that has been stepping in. The media boldly stepped in, consistently, interrogating the process. Ibori would have gone scot-free. It took the intervention of the media. The media was consistent in interrogating the process. Yes. Thousands of miles away, he was indicted and found guilty. So, must the media wait for the dental and what do you call it now? Medical and dental. Mental. Yeah, that is the statutory organ. Yes. Mandated to investigate all these things. And I think this station must not be criminalized for so doing. So, like I said earlier on, as the chief image maker of NMA, Dr. Lasisi appeared to me to be a bad advertisement of a product that is trying to market. and let me also cap it. Flowing from what my brother just said, you see, even the Medical and Dental Council of Nigeria agrees that any untoward action of a doctor will be reported by an aggrieved person. And an aggrieved person, like the patient in this case, may not have the voice without the media in aid of her. So I think, Dr. Lasisi, if you are listening, you are my very good friend, a very good doctor. But I think you acted rashly, you acted on impulse, and what you brought out appears to be it gives an impression of a subjective hatred for Yinka. But I want to appeal to both parties anyway. That we are both working towards common goals. Yes, we can make mistakes along the way, but they are resolvable mistakes. And the two parties should find a way to resolve the present logjam. Gentlemen, I must really thank you for coming, Brother Yomi Ogunlola, and of course, Dr. Tunde Amzat. I am assuring you, the last has not been heard nor said concerning the case of this woman. You are following
medical progress closely, and we'll keep bringing that to you on this dial. All what we want, all what we care for, this woman must live, and she must live and live well. That is our interest and nothing more. Broadcasting around the world. This is Fresh 104.9 FM. Àtótó arére. Àkànbí. Ọba rán ṣẹ́ ni. Bẹ́ẹ̀ni, ọba rán mi ṣẹ́, ààrẹ rán mi ṣẹ́, àwọn gómìnà rán mi ṣẹ́, gbogbo aláṣẹ ìlú ló rán mi ṣẹ́. Wọ́n nítorí tí ó bá dìjà, àmójú tó ni. Ìdí ni tí wọ́n fi ní ó ti wà lóníyẹ̀ fún kó ní kúlùkù yá nílé kó ní lọ́wọ́. Kí ni? Ó lè kókó ní sà. Ó lè kókó ti wà lóníyẹ̀ fún. Powder. Ó lè kókó máa rẹ o. Ẹ jọ ẹ fi mi náà kan bẹ́ẹ̀ o. Ẹjọ́ ẹbí mi náà wá kan kí n fún bàbá yìí lé. Àjọ ara ilẹ̀ ṣe máa dá. Ẹ̀yin lè mọ̀. Ẹbí mi náà wà fẹ́ rẹ́dì. Ìdàgbà mẹ́lá bẹ́ẹ̀ o. Ó lè kókó bàbá máa rẹ̀ pẹ́ sí o. Ó lè kókó ó ti wà ní oníyẹ̀fun. Powder. Bẹ́ẹ̀ olómi rẹ̀ sì ń ta wìtìwìtì. Iléeṣẹ́ àjẹbí Trado Medical Company ló ń ṣe é. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà oògùn. Láti jẹ́ alágbàtà ẹ pè sórí 080-2626-6826. Ó lè kókó oníyẹ̀fun. Ó lè kókó. Ó lè kókó bàbá máa dọ̀lẹ́nu o. Ó ti di mẹ́ta. Bẹ́ẹ̀ ni ẹ lè kópa lórí 30-20 lójú òpó MTN, Airtel àti Nine Mobile báyìí. Bákan náà, 20 èèyàn ni yóò máa jẹ àwọn ẹ̀bùn lọ́sẹ̀ẹ̀sẹ̀ lórí 30-20. Kí ló tún dúró wò? Pé 30-20 tàbí kí o tẹ star 30-20 hash lójú òpó MTN, Airtel àti Nine Mobile. Dáhùn ìbéèrè mẹ́ta lọ́nà tó dáńgájíá kí o lè láǹfààní láti kópa nínú ìyíkoto oríire tó máa ń wáyé ní gbogbo òpin ọ̀sẹ̀. Níbi tó ti láǹfààní láti jẹ ọ̀kan lára àwọn ẹ̀bùn bíi tẹlifíṣọ̀n, home theatre, solar products, gas cooker, microwave oven, fan, blender, ẹ̀bùn owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí máa tẹ́tí sí gbogbo ètò tí Dr. Yinka Ayéfẹ́lẹ́ ń ṣàtọ́kùn ẹ̀ lórí ìkànnì Fresh FM ní gbogbo ọjọ́ Sunday láti mọ̀ bí o bá wà lára àwọn olóríire tí ó máa jẹ àwọn ẹ̀bùn 30-20. 30-20 ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀. Àkókò tiẹ̀ náà rí láti jẹ̀bùn. 30-20. Fresh 104.9 FM Òṣogbo. Ó kilẹ̀ fàlàfàlà. Oyè wọn kẹ́ fìdílé o, idán tún ti yá ẹ wá ń kẹ́ fìdílé o, àní ẹ wá ń kẹ́ jókòólé o. Ètò yẹn tún ti yá ẹ wá ń kẹ́ jókòó lé o. Akínkúnmi Alábí ti gbé tòde mo ń bọ̀ létò yẹn. Ọmọ Ègùnmọ̀ Zọ́nlọ́lọ́dún ṣe bí ta pa lónìí gónú. Ẹyẹ tí mọ̀ pa láṣọ ló lò wú pálápá ta ló lọ bẹ́. Kó mama ọmọ kò mama sẹ́yẹ bí ọ̀kín ẹ sá ti gbà bẹ́ẹ̀ gan. Fresh FM Òṣogbo sálàgbé wàyí kẹ́ mọ́ pẹ́ gbóhùn mi. Ètò yẹn tún ti yá ẹ wá ń kẹ́ fìdílé o. Wà ó láti máa gbọ́ ètò yìí. Ètò ó yàtọ̀ a ó jọgbọ́ ni o. Ọlọ́run wa ti ń gbé inú àwọn ọ̀run. Ẹ ò yí padà. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi Ọlọ́run kó máa bá ètò náà lọ. Mo wá ń lo àkókò yìí láti gbàdúrà fún ọmọ yín tẹ́ ń lò fún ètò yìí. Akínkúnmi Àlàbí, Ọlọ́run yóò jẹ́ agbára yín. Ọlọ́run yóò jẹ́ ẹ̀mí yín. Bí ẹ ti máa sọ̀rọ̀ jáde, àṣẹ yóò máa ti ẹnu yín jáde. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí,
bí ẹ bá ti ń gbọ́ ètò yìí ògo ayé yín yóò máa farahàn lẹ̀kùn yín yóò máa ṣí gbogbo ẹ̀yin tẹ́ máa polówó ọjà nínú ètò yìí lórúkọ Jésù ni mo sọ pé gbogbo ọjà yín ni yóò máa lọ dédé lágbára Ọlọ́run alààyè bí a ti bẹ̀rẹ̀ ní ayọ̀ a ó parí rẹ̀ láyọ̀ ìfẹ́ Ọlọ́run Olódùmarè yóò sì ṣẹ lé wa lórí ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run nítorí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín. adúpẹ́ lọ Olódùmarè ẹ̀yin aláyé ẹ̀yin ọlọ́run ẹ̀yin onílẹ̀ à ń ké sí yín ẹ̀yin tí ẹ̀ rán ni níṣẹ́ ẹni tí a fi àbọ̀ fún à ń ké sí yín ètò ó yàtọ̀ tí taráyé ń fẹ́ tí ọmọkùnrin ọmọbìnrin àgbàlagbà tí wọ́n ń dunnú sí ìdùnnú àtayọ̀ náà ni kó máa jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa kí a má rí ohun ìbànújẹ́ nínú ètò ó yàtọ̀ tí a fẹ́ ṣe kí ó má jẹ́ òpin fún gbogbo nǹkan rere tí a máa ṣe. Akínkúnmi Àlàbí gbogbo bó ṣe ń ṣe tí ń jí ọmọ àjùṣe àbẹ̀wò Ọlọ́run ọba kò júṣe má Ọlọ́run ní finú ọ̀rọ̀ yìí gbogbo àyè tẹ́ bá ti ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ lóṣùgbò ni ẹ̀ ń sọ nìbàdàn ni ẹ̀ ń sọ lẹ́kọ̀ọ́ ni yóò máa lálùbáríkà lánàbí wa Muhammad. ó wùwá o ètò Akínkúnmi Àlàbí ó yàtọ̀ a ó jọgbọ́ ni o. ẹ kúlé onílé yìí mo kí yín ìbà Ọlọ́run lónìí kí n tó ga fẹ́fẹ́ ìbà gbogbo ẹ̀yin èèyàn ṣàlàáfíà lájọbára wa mo kọ́mọdé lé mo kí àgbàlagbà. mo kí ọlọ́kùnrin Àlàbí mo kí olóbìnrin ṣàlàáfíà ni. ẹ má pẹ́ gbóhùn mi mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. bóyá gígùn mi mo tún dé bí mo ṣe dé. Alálàbí mo tún gbòòdù yẹn ẹ wò mí. gbogbo ìgbà tí n bá ń pè èdè Akin ẹ̀sà máa ṣe fẹ̀mí lápapọ̀. Azeez Alani ó láti jókòó ó láti kírun aago méjì before 2 o'clock dọ̀kì tí ò common. wàsíwísù kan ò sí. ibi a fẹ́ lọ lónìí pọ̀ bá a bá mánéèjì ẹ̀ ní wákàtí méjì yóò gbà wá láàyè bá a bá mánéèjì ara wa ní wákàtí méjì yẹn máa tó wa hálò. already scripty àpilẹ̀kọ tó ń bẹ níwájú mi ó kọjá tí mo lè kó wọnú wákàtí méjì mo wá ń wojú kámẹ́rà mo wá ń rí àwọn fámìlì wọ́lẹ̀dì wọ́n ti ń gbórí wọlé. ẹ mọ̀ wípé bọ́sù bá ti bẹ̀rẹ̀ báyìí àjọ máa ń tààpù ẹ̀ lórí ètò Yàtọ̀ ni wọ́n máa ń ṣàlàyé lórí kinní yẹn wọ́n á tún wá dá wa lẹ́kọ̀ọ́ wọ́n á tún ṣàlàyé fún wa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń sọ pé àwọn ń tààpù ẹ̀ nígboro wọ́n ń sọ wípé in fact bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ gan lábà Akínkúnmi Fresh FM ni wọ́n ń pè bí 104.9 gan ni frequency rẹ̀ mo kẹ́yìn tèmi nígboro ayé ẹ kú kalẹ̀ àánú Ọlọ́run ó máa bá wa gbé àníri ń gbé sọnù bí yóò ṣe bí ọmọ o Ṣọlá Àjàlá ló mójú tètò yìí Fẹ́mi Oxygen Fẹ́mi Odù fún wa àjọ bẹ̀rẹ̀ rẹ̀ ni ọmọ mi alálùbáríkà ìgbàgbọ́ pìrìsẹ́ńtà gbágbágbá ló dúró tì mí bó ṣe ń wo bọ́tìnì dúdú ló ń wo bọ́tìnì pupa ó ń wò ká tí mo fi ń tẹ gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan orí tiẹ̀ náà yọ kànkè lágbára lọ́wọ́ Ọlọ́run ibi anígbẹ́gbẹ́ rẹ̀ ọmọ gbé mùsíbáwò ibẹ̀ ló máa gbé ibi tá a ní kí tẹ̀tẹ̀ rẹ̀ ó má tẹ̀ ibẹ̀ ni ó tẹ̀ dandan ni. ẹ bàrìbà òní lọ́jọ́ kẹrin oṣù kẹsàn-án ọdún 2023 èmi yín àjọ máa rẹ́rìn ayọ̀ ni bí ògo ti ń jẹ́ tọ́lọ́hún. oṣù eléyìí tó jẹ́ oṣù kẹsàn-án èyí ọjọ́ san gbogbo wa
ṣe bí ẹ́písòdù àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe nínú oṣù tuntun rèé kò sí nǹkan kan tó burú bá a bá ń fìyẹn kíra wa inú oṣù tuntun tá a wà yìí bá a bá mú nǹkan ọ̀tún wá kò bàjẹ́ fresh ni wọ́n ń pè bí let's go there. Silmax Studio. ṣe mí lóore tuntun nínú oṣù tuntun ṣe mí lóore tuntun nínú oṣù tuntun ohun tí mo fà tí ó tọ́ kóṣù tó kọjá ó tó tán fi lé mi lọ́wọ́ ọlọ́run kóṣù tàwa yìí tó tán. ọlọ́run ṣe mí lóore tuntun nínú oṣù tuntun ṣe mí lóore tuntun nínú oṣù tuntun ohun tí mo fà tí ó tó kóṣù tó kọjá ó tó tán fi lé mi lọ́wọ́ ọlọ́run kóṣù tàwa yìí tó tán. ọlọ́run á ṣe gbogbo wa lóore nínú oṣù tuntun. oṣù tuntun jai. aláàánú aláàánú kan ṣoṣo tó ju ẹgbẹ̀rún èèyàn lọ á taari rẹ̀ sí bí ògo tí ń jẹ́ tọ́lọ́run. yàrá bí kóṣù tàwa yìí tó tán. ṣe mí lóore tuntun nínú oṣù tuntun. ẹ ṣòwò ẹ bóde pàdé nínú oṣù tuntun. ohun tí mo fà tí ó tọ́ kóṣù. ẹ kàn ń pè mí ni. mo ti rí international line kan ó ṣeé ṣe àwọn tèmi láti ilẹ̀ amẹ́ríkà ni wọ́n ń pè é wọlé wọn. orí mo rí i pé amẹ́ríkà us code ló gbé wọlé. mo bẹ̀yìn ló kọ ọlọ́run ẹ má bínú. kọ̀yà ńlá kí n bẹ̀rẹ̀ tó báyìí kí n máa gbé fóònù. bí n bá ń gbé fóònù yín tẹ́ ẹ̀ mọ́ sọ náà ní pẹ́ ń gbádùn mi. a dẹ̀ gbọ́dọ̀ display kinní yẹn fún yín ká ṣe kinní yẹn fún yín kó wọnú akíkúmi ara yín gangan. kẹ́ ẹ bá gbà wípé kaki no be leather. kóṣù tàwa yìí tó tán. ṣe mí lóore tuntun nínú oṣù tuntun. ṣe mí lóore tuntun nínú oṣù tuntun. ohun tí mo fà tí ó tọ́ kóṣù tó kọjá ó tó tán. fi lé mi lọ́wọ́ ọlọ́run kóṣù tàwa yìí tó tán. +23481371919 international line wa nù fún àwọn èèyàn wa tó wà ní diaspora. ohun tí kò bá ti ní í ṣe pẹ̀lú àgbéga láyé. 091301049 pẹ̀lú 08093 local line wa nìyẹn fún àwa tá a ti wà ní nàìjíríà. kíkì ni mo ń la mo ní láti múra sí rìn gidi. lórí fesibúùkù láti múra sí rìn. káàkiri àgbáyé làájọ máa gbọ́ tá a sì jọ máa wúra wa fresh fm òun ní ká ẹ jọ̀ ọ́ sí. ìyá ní tèmi láwa. ohun tó bá máa fún mi ní fàsẹ́yìn ẹ má pè mí sí. tó bá máa fún mi ní fàsẹ́yìn ẹ má pè mí sí. ọlọ́run. bá a bá dá ọdún 2023 sí ọ̀nà mẹ́ta a ti lo ìdá kìíní a dẹ̀ ti lo ìdá kejì bò ẹ̀yìn ìdá kẹta tó kù ń la nanu mọ́ ètò àkọ́ṣe tá a ṣe ń bẹ̀rẹ̀. ọlọ́run o. gbogbo ẹni tó ránṣu tó. àtọ́jú ayé àtọ́jú oorun ó ní ó jẹ́ kí àránṣe kó ti máa bá mi àti àwọn olólùfẹ́ mi tó ń fojoojúmọ́ ayé fẹ́ mi. kódà àwọn tí ò nífẹ̀ẹ́ mi ọlọ́run máa bá ràn wọ́n ṣe. orí bọ́yá bọ́ ọ bá ràn wọ́n ṣe tọ́ ọ kẹ́ wọn wọ́n lè change mind wọn lọ́la pẹ̀ wá kí ni problem wa náà. a kàn ń hate ọ̀gbẹ́ni a kàn ń bínú ẹ̀ ní ẹja fẹ́ràn ẹ̀ náà after all kò sẹ̀wá náà ẹ ṣáà mọ̀ ọlọ́run. àlàyé èmi ò dìtẹ̀ bọ́ èmi ò dìtẹ̀ àlàyé ẹ̀ mọ́ ọlọ́run kí ló dé náà ẹ kàn ní a máa dìtẹ̀ ká kàn máa bínú ẹ̀ lásán kí ló ń bí nínú ẹ̀rọ ẹ̀ náà. pẹ̀lú ìpinnu kò sì máa fàdúrà ṣeré ohun tó fà á tí ó tó. má ṣàdúrà nǹkan burúkú fún ọ̀tá rẹ wàláwó kánà kọ́ ọmọ lójúkorojú. ṣe mí lóore tuntun nínú oṣù tuntun. sọ fún ọlọ́run kó kẹ́ ọ̀tá rẹ bọ́ bá kẹ́ ẹ ó ṣeé ṣe kó yí padà nínú ọlá tọ́lọ́run fi kẹ́yìn kan kó tún wá fi mọ̀wọ́ náà. eré asálàtù ó yẹ mélòó lọ́jọ́ tá ń lò méje nínú ọ̀sẹ̀. máa wọlé máa rọra olórí onífújì ní gbogbo ìjọba ìbílẹ̀ ọlọ́run dá. tó bá igbó ló ń dọ̀ ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ mẹ́rin ló ń do oṣù kan oṣù méjìlá lọ́dún kan ikọ́
kọ́mọlé ẹ̀ ó ga dókè tó bá dúró ní kò lè mọ́ má fàkókò ìṣeré ọ̀rẹ́ mi oṣù yìí ti ń lọ kò dúró ṣe mí lóore tuntun nínú oṣù tuntun. Bùkọ́lá Aláyàndé lélẹ́yìí èrè àsàlátù ní gbogbo ayé ń pè é. ilé mi lọ́wọ́ Ọlọ́run kò ṣùtàwá yìí tó tán. kò sẹ́ni tí kò. láti Ìyìn Èkìtì ẹ̀gbọ́n tí General Adéṣóyè sọ ni ó lóun rí ojú mi fúngbà àkọ́kọ́ láti Ìyìn Èkìtì láti ọdún tóun ti ń gbọ́ mi. ẹ̀yin bọ́ sórí Facebook ni. Adétójí Adédayọ̀ ti jẹ́. iṣẹ́ tó ṣe lóṣù tó lọ tó já ìkulẹ̀ gbìyànjú kó jẹ́ kọ́ fún ẹ má rí. láti Òkò Ìrèsé. ibi tó kù sí lóṣù tó lọ. Fádẹ́rẹ̀ John Olúwatóbi. tó tẹ́ra má dúrà tẹ̀ mọ́ lọ́rùn rẹ létí fóun tó fà tí ó tó kóṣù tó kọjá. èmi ò mọ táwọn kan máa wá wọ tí wọ́n máa wọ ọrùn mi sí bí n bá ti kọ́kọ́ wọlé báyìí kọ́mẹ̀ntì aṣọ tí n bá wọ̀ làwọn kan máa gbé kò mí. ẹnìkan tún fẹ́ sọ̀rọ̀. mo fà tí ó tó kóṣù tó kọjá tó tán ilé mi lọ́wọ́ Ọlọ́run kóṣù táwa yìí. nígbà tí ó wí ọ kọ́mẹ̀ntì lórí aṣọ tí mo wọ̀ ni. láti ilé ló ti ń sunkún lọ. I don't mind your outfit, sir. You are looking take away. Má take me away o. àwọn tí mo wà lọ́wọ́ wọn pọ̀ o. ra mọ́tò níbi ká dájọ́. ọmọ iye àwọn tá a jọ ṣèpàdé lẹ́nìí. ọba wa take me away. Don't take me away, I beg you. àṣeyọrí oṣù kan. ọ̀sẹ̀ kan ló ń bẹ̀rẹ̀ orí sọ. àtàṣeyọrí ọdún kan. oṣù kan ló ń bẹ̀rẹ̀ orí. máa gbọ́ àwọn nǹkan tí ọ̀gbẹ́ni yẹn ń deliver. wàá ṣàlùbáríkà. sọ pé ilé ayé mi gbàtúrà nínú oṣù tuntun. ilé ayé mi gbàtúrà nínú oṣù tuntun. ilé ayé wa yóò gba ìtura kò ní gbànira nínú oṣù tuntun. ilé ayé mi gbàtúrà nínú oṣù tuntun. torí bá dún bá ti. Abdulbashir Jamiu. ilé ayé mi gbàtúrà nínú oṣù tuntun. igi gbogbo ló ń paṣọ ìṣídà sọlé ayé mi dọ̀tun. ilé ayé mi gbàtúrà nínú oṣù tuntun. Allahumma astajibu. Bashir Jamiu oni good afternoon sir Mr. Akikume you are looking very nice. wọ́n ní kọ́kọ́ wí. àwọn àgbàlagbà míì náà ti wí darí lẹ́nìí. Lawal Rakib Adéyẹmí ẹ̀gbọ́n tó sọ ni. Bàbá I wish to swearing cloth bó ṣe kọ́ ni mò ń kà ó. ìmọ̀ tó ń fẹ́ kọ́ ó. He wish to swearing cloth for me because he is a fashion designer. ẹ fi mí lẹ̀ sọ́wọ́ Adex. eléyìí yọ̀ràn sọ fún mi tọ̀hún yọ̀ràn sọ fún mi. nínú oṣù kan lè dáńdẹ́lẹ́ wọn. mo dúpẹ́ lọ́wọ́ yín. rárá má ṣe dáṣọ ẹ̀wọ̀n sọ́run mi lóṣù tuntun tó dé. ṣùgbọ́n mo tó ń bẹ lọ́wọ́ mi ó gẹ̀ẹ́tì lógò mi tán pa yányán. yóò fẹ́ rárá. a ní bàbá ẹ fasọ yẹn sílẹ̀ èmi ni mo máa ń tí ń dá lára sí i la. ọ sàlùbáríkà lágbára lọ́wọ́ Ọlọ́run oríire ọkàn kè. èmi àríre gbà ó. sọ̀rọ̀ sókè. èmi àríre gbà ó. ẹ sọ sókè gbogbo alájọ ríre gbà nínú oṣù tuntun yìí. malówó makọ́lé má bímọ. èmi àríre gbà ó. má ṣòwò má jèrè má sì báre pàdé. èmi àríre gbà ó. oníṣẹ́ ọwọ́ gbogbo wa ní kájọ ríṣẹ́. èmi àríre gbà ó. olùṣòwò pátákọ́ máa rere ọjà. èmi àríre gbà ó. iṣẹ́ ìjọba kọ́ má gbalẹ̀ tàjọkọ̀ sílé. èmi àríre gbà ó. gbogbo olórin pátákẹ́sẹ̀ wá má ṣìdé. èmi àríre gbà ó. gbogbo sọ̀rọ̀ pátákẹ́ má ṣì sọ. àmín. ọmọlé ìwé ká máa ṣàṣeyọrí. ń gbọ́ ti kọ́ débi sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn mo fi kó o jẹ tán yányán. èmi àríre gbà ó. lóṣù tuntun tí mo wà yìí. èmi àríre gbà ó. àjọ ríre gbà ní bí ògo ti ń jẹ́ tọ́lọ́run ẹjẹ́ á tún change jẹ́ àhóyá ọmọ let's go there. Olúwa mi o olùṣọ́ àgùntàn mi èmi kì yóò ṣaláì ní o. bàbá ò béèrè yé.
lóòótọ́ a máa jára wa sí. Olúwa mi o, olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì ní o. Chief Commander Ebenezer Obey. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ bóyá ẹ mọ bó ṣe ń lọ. Pé kí ló ti wí? Àbájáde awuyewuye tó súyọ lẹ́yìn ìbò ààrẹ tá a dì kọjá. Ó ṣèlérí kan fún mi, ẹbí mi pé kí ló ti wí? Ọ̀la nílé ẹjọ́ gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu làárẹ̀ tá a dìbò yàn tí àjọ elétò ìdìbò kéde rẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Labour Party ló mú nǹkan lẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ọkọ̀ Olúrẹ̀mí. Gbogbo ẹ̀. Olúwa mi o, olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì ní o. Mr. President forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ lénìí ó lọ sí New Delhi lórílẹ̀-èdè India. Ọ̀túnla nílé ẹjọ́ yóò gbé ìdájọ́ kalẹ̀. Bí wọ́n bá wá ṣe ń kà á láti ìbẹ̀rẹ̀ tẹ́ ẹ dé òpin, ẹ máa wò báyìí lórí tẹlifíṣàn àti àwọn ẹ̀rọ ayélujára bíi ajere mi. Ẹ wo National Conference tí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò tán máa ń ṣe lọ́dọọdún ni. Ààrẹ wọn ó sọ̀rọ̀, ilẹ̀ kún. Olúwa ló ṣèlérí kan fún mi, ẹbí mi pé kí ló ti wí? Wọ́n ní kí ló dé tó jẹ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ló pè pé kó wá declare rẹ̀ open. Ó ní rárá, alága ìjọba ìbílẹ̀ kan lẹ̀bá ní kí n lọ́ọ́ pé kánsẹ́lọ̀ kan nìbá ní lọ rèé pè lóko wa. Ó ní òun ó pa àlọ́ àti àbọ̀ mi mọ́. Wọ́n ní sọ́ọ́ mọ̀ wípé ẹjọ́ ń bẹ nílé ẹjọ́ tí wọ́n bá Tinubu fà. Kì í dẹ̀ ṣe gbogbo lọ́ọ̀yà ló lè kíù sí lẹ́yìn. Ó ní gbogbo ń tẹ̀ ń sọ yẹn nípa ọ̀rọ̀ òṣèlú kò ná oyún wèrè ni kò ná mi ń Colombo. Olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì ní o. Ǹjẹ́ ti Portable tẹ́ ẹ wá pè kó wá entertain yín ń kọ́ pẹ̀lú bí gbogbo olórin ṣe pọ̀ yìí? Bàtí mo rántí wípé mo ní Jésù ló mú kọ́kàn mi balẹ̀. Ọkàn tèmi náà balẹ̀ dé góńgó. Rántí wípé mo ní Jésù ló mú kọ́kàn mi balẹ̀. Yakubu Mike Yao oníṣẹ́ rí gbogbo criticism tẹ́ ń fún àwọn program tá a ti pèsè rẹ̀ lẹ̀ yìí. Ọkàn ni ẹ máa fi bá a lọ. Gbogbo àwọn tó ń ṣe kèéta tó ń criticize ẹ̀yẹn kò nítumọ̀ nínú àgọ́ ara mi. Àmọ́ ní blood kan náà ló ń ràn nínú àgọ́ ara wa méjèèjì o. Ẹ wo ètò ìbò ìjọba ìbílẹ̀ tí wọ́n dì ní ìjọba ìbílẹ̀ 18 tó ń bẹ ní ìpínlẹ̀ Edo. Bí gómìnà Godwin Obaseki bó ṣe ń dunnú tó ń yọ̀ fún àṣeyọrí ẹ̀, bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ń yọ sùtì ètè. Wọ́n ní wọ́ n tó ṣe pé gbogbo ohun tó sọ tó ń dùn ẹnu yẹn. Àwọn mọ òjé tó gba fájú ọwọ́ rẹ̀ ní gbogbo ìjọba ìbílẹ̀ 18 tó dẹ̀ ń bẹ nípínlẹ̀ Edo. Wọ́n ti gbọ́kàn lÓlúwa, kò gbọ́dọ̀ bẹ̀rù, kò gbọ́dọ̀ fòyà, kò gbọ́dọ̀ ṣojo rárá. Èyí tí mo gbọ́kànlé gẹ́lẹ́nu. Torí pé mo gbọ́kànlé Ọlọ́run yẹn gangan ni ò jẹ́ kí n bẹ̀rù kí n sojo. Kò gbọ́dọ̀ ṣojo rárá. Wọ́n ní èsì ìbò tó jáde lọ́jọ́ Sunday tí wọ́n dì lọ́jọ́ Sátidé, èsì tó jáde lánàá Sunday náà ni pé
gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP àwọn ló jáwé olúborí. ẹ ti rí i pé ìbò gan là ń dì níjọba ìbílẹ̀ Nàìjíríà yẹn. wàláì tàlá. èmi láyé mi. ẹ̀tẹ̀mí àti wọ́n ti á wá jẹ́. bí wọ́n bá ń gbógun bẹ́sù bá ń gbógun. èmi àti wọn ò jọ ní nǹkan kan papọ̀ ẹni tó ń gbénú oníkálukú sọ̀tọ̀ọ̀tọ̀. ẹ jẹ́ rìn létí nǹkan kan náà mi ò mọ̀ bóyá ẹ rántí àní láàrin oṣù mẹ́fà àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. oṣù mẹ́fà àkọ́kọ́. $132,000 làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti jápa lọ sílẹ̀ Gẹ̀ẹ́sì. àkọọ́lẹ̀ ló fìdí ẹ̀ múlẹ̀ o. 132,000 naira. àbọ̀dá yín àwọn àǹtí yín náà wà nínú wọn. nígbà tá a bá fi máa wọ December ending a fún yín ní statistic data òǹkà gbogbo ọmọ Nàìjíríà tó jápa kúrò ní nation wọn. Ìrágbìjí olókè méjì ẹ kú múra bó bá di òpin ọ̀sẹ̀ yìí. mínísítà tuntun nẹ́nẹ́ yóò gbórí wọlé fáínálì. ará Ìrágbìjí ọmọ Ìrágbìjí. wọ́n ní jó ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ni wọ́n fẹ́ jó pàdé Isiaka Gbóyèga Oyètọ́lá. ìlú káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì náà dẹ̀ máa lù fún un. anyway. ẹni bá ti gbọ́kàn lÓlúwa kò gbọ́dọ̀ bẹ̀rù kò gbọ́dọ̀ fìyà kò gbọ́dọ̀ ṣojo rárá. kí ni ọwà mẹ́ńtàn mọ́ bẹ̀rù kí ni ọmọ mú fòyà kí ni ọmọ mú sojo. èmi rèé mo láwọn tí ń ṣèfẹ́ mi láàárọ̀ tí wọ́n ń ṣèfẹ́ mi lọ́sàn-án bọ́ bá tún dàjì wọ́n tún ń fẹ́ mi. èmi ní ọmọ wa mú mi fòyà nítorí pé mo gbọ́kànlé Ọlọ́run lókè ọ̀run. ìlérí rẹ̀ la dì mú o a ò gbọ́dọ̀ ṣojo rárá. ìlérí rẹ̀ lèmi gan dì mú. ìlérí rẹ̀ la dì mú o a ò gbọ́dọ̀ ṣojo rárá. kẹ́ẹ̀dẹ̀ máa wò ó. Olúwarun o wá gbọ́ tiwa. Olúwarun o wá gbọ́ tiwa. aṣàlùbáríkà kẹ́ẹ̀dẹ̀ máa rí ká mẹ́yìn lọ́wọ́ ọ̀tún. Olúwarun o wá gbọ́ tiwa. àwa tún mú ẹ̀yìn sí ọwọ́ àlàáfíà. àwa ń fẹ̀yìn àfihàn láti ẹ̀yìn àfihàn títí lọ délùú Ìsẹ́yìn. ẹni tí ó yin ni ó yin ni ẹni tí ò ní yin ni ò ní yin ni. láti Asa nípínlẹ̀ Kwara mo rọ́wọ́ yín. ẹ má jẹ́ máa gbé ń lọ sórí kọ́mẹ̀ntì orí fesibúùkù. àwọn tó ń fẹ́ tiwa mo kí yín. ẹ jẹ́ apolongo ọjà ìṣẹ́jú méjì kí n wá sílẹ̀kùnlẹ̀ fún àwọn àlejò wa àkọ́kọ́. bí n bá polongo ọjà tán. tàbí ṣùgbọ́n ò sí
*6630 àṣì ó ti kú òní àlejò àwọn yúsà rẹ̀. oṣù tó kọjá lọ́hùn ẹ gbọ́ níbi a ti fi lọ́lẹ̀. nínú oṣù August nígbà tá a bẹ̀rẹ̀ ẹgbọ́n tá a sọ ń pa rẹ̀. gbogbo ẹ̀ lábẹ́ àsíá iléeṣẹ́ World Investment náà ni. lẹ́nìí wọ́n tún ti gbórí wọlé mo ti ń rí wọn lọ́ọ̀kan nú kámẹ́rà. Fẹ́mi Oxygen. jẹ́ polongo ọjà fún ìṣẹ́jú méjì lẹ́yìn ìṣẹ́jú méjì yẹn kí n wá lọ sọ́dọ̀ wọn. níbo wá gan lọ̀rọ̀ tí tápìtì yẹn ibo làwọn aráàlú ń tààpù rẹ̀ dé. kílẹ̀ yẹn nǹkan ń tà nípa rẹ̀ àwọn olóòtú rẹ̀ ti ń bẹ ń kalẹ̀ tí wọ́n á ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. bí wọ́n bá fẹ́ kẹ́ ẹ tó máa tààpù ẹ̀ lọ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kó lè máa dẹrùn fún yín. àwọn ìgbésẹ̀ wo àwọn ìlànà wo lẹ máa tẹ̀lé. ẹ jẹ́ polongo ọjà láàrin ìṣẹ́jú méjì akínkúnmi lẹ́yìn ìṣẹ́jú méjì èmi wọ́n ní nítorí pa àtijọ́ kí papọ̀ Oxygen let's go there. gbogbo ọmọ ìrágbìyí ẹtúyáyá ẹ jáde òye. Oyètọ́lá di mínísítà oríire wọlé dé wẹ́rẹ́. bọ́mọ ẹni bá dáa káfíyàn gan ò léèwọ̀. ọ̀rọ̀ yìí ló mú arágbìyí ilẹ̀ ìrágbìyí. aláwẹ́lúwà ọba abdulrasheed ayọ̀túndé ọlábòmí ọdúnrún kẹrin kí gbogbo ọmọ ìrágbìyí ńlẹ́ lóko lódò lẹ́yìn òdìkú oríire. gómìnà ìpínlẹ̀ ọ̀ṣun àná alhaji adégbòyèga oyètọ́lá di mínísítà lórílẹ̀‐èdè. ayẹyẹ ìmọ̀ye èèyàn pàtàkì là ń pẹ́ gbogbo ọmọ ìrágbìyí sí. lókè ìrágbìyí grammar school ìrágbìyí lọ́jọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2023 láago 10 ọwọ́ àárọ̀ takọ́tabo ọmọ ìrágbìjí tẹbí tara tọ̀rẹ́ dànà ẹ wá síbi ayẹyẹ oríire pẹ́dùmarè ló dá wa lóhùn ayọ̀. ẹ dà wìtìwìtì máa bọ̀ ọ̀rọ̀ ìlú ìrágbìjí ni ẹjọ́ wò lọ́kàn wa ọ̀rọ̀ òṣèlú kọ́ oríire takọ́tabo ìrágbìjí ló jẹ́. Oyètọ́lá di mínísítà fún gbogbo ohun tí jẹ́ àlùmọ́nì inú omi ipò ńlá ni kódà ipò kékeré kọ́ ẹ jẹ́ akórajọpọ̀ káfíìmọ̀ọ́rẹ́ hàn lọ́hùn ìrágbìjí ṣe bẹ́ẹ̀ ó ń gòkè àgbà ọba arágbìjí ló ń kéde lórúkọ gbogbo ọmọ ọ̀rágbìjí olókè méjì. Nurturing a child to greater heights, moral and intellectual development, greater heights, Royal Academy, standard education by excellence. GHRA ilé ìwé tí gbogbo òbí tó ń fẹ́ ọjọ́ ọ̀la rere ń kọ́ ọmọ wọn lọ ní wìtìwìtì torí gbogbo ohun tí wọ́n ń fẹ́ ló pè síbẹ̀ láti crèche títí wọ primary level àjàjà ní secondary school wọn wà yìí o má sọ mọ́ ni pẹ̀lú àwọn laboratory equipment tó dúró tán akọ́ṣẹ́mọṣẹ́ làwọn olùkọ́ wọn pẹ̀lú ìrírí ńlá lóòrèkóòrè ni wọ́n sì ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn torí ọ̀la wọn abalajọ táwọn akẹ́kọ̀ọ́ Greater Heights fi ń tayọ láàyè káàyè. GHRA an institution with qualified educational experts who understand the in-depth of education. GHRA sited in a conducive learning environment with modern educational facilities from crèche to primary and also to secondary level with standard laboratory equipment. GHRA is at Bonauduro area immediately after Tipper Garage or Kini. For inquiry, please call 0904-671-2149. Greater Heights Royal Academy, standard education par excellence. Greater Heights Royal Academy, standard education par excellence. Gbogbo ẹ̀yin abiyamọ tó mọyì ọmọ Unique Baby Care là wá lọ fún quality baby materials tó lálòpẹ́ Unique Baby Care là wá ń tà sí. Unique Baby Care táyé ń ròyìn ẹ̀ wà ní nọ́mbà 80 Àṣùbíàrò Òṣogbo lábẹ́ nasu secretariat gangan telephone 0803-502-8475 Unique Baby Care home of quality baby material. Unique Baby Care là wá ń tà sí. kò sórùlé bí òrùlé honesty lọ́ba láwùjọ òrùlé. àní sí kọ́kọ́rọ́ kú kí Olódùmarè ọba ó kọ́lé rẹ̀ fún kó wá. èèyàn tó bá mọ búlọ̀ọ̀kù tán tó kú kó kàn nípa àánú. honesty multidynamic global enterprises ní ẹwà kan lágbègbè owó ní ẹ̀dẹ́. àánú kọ́lé ayé òde òní ẹlẹ́mìí gígùn tó nípọn tó kù tátẹ́gùn àtìjì olérí gbèsè lórí ilé ní honesty enterprises ń ṣe lónírúurú àwọ̀ tó rẹwà bí òṣùmàrè. àwọn ló ń ṣe é ni wọ́n ń tà ojúlówó ni kò lẹ́gbẹ̀rá. àbájọ owó tí ò gara ni ẹ̀rín ní gbẹnu àwọn èèyàn tó ti bá wọn lẹ̀ dí àpòpọ̀. honesty multidynamic global enterprises wà ní number 15 off Òṣogbo Gbọ̀ngàn road ó kọjú sí Ọ̀ṣun Oòduà farm academy lábúlé fásinà níjọba ìbílẹ̀ Ẹdẹ ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀ka iléeṣẹ́ wà ní number 16 Akíndàkọ̀ street Alẹ́kùnọdọ̀ ìlú Òṣogbo aago wa ní 08034962762 àti 08033938714 òtítọ́ àtàkóyawọ́ la fi mọ̀ wọ́n ní honesty.
Òṣogbo òròkè àsálà ẹ ṣé adúpẹ́ o fún títẹ́tẹ́ tẹ́wọ́ gbà wá láti gbàtà ti sílẹ̀ ìtajà living proof supermarket sí old borepo chemist lèrò tí ń dà wùtìwùtì nílé ìtajà tuntun náà pẹ̀lú fantastic shopping experience. báwo lẹ ṣe ń fẹ́ sí ohun gbogbo tẹ́ ẹ nílò ti wà lójú kan daily needs bíi beverages cosmetics àtàwọn èròjà tó ń lona electronics lóríṣiríṣi gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀ ní sẹpẹ́. kódà ọ̀pọ̀ àjẹpọ́nulá lẹ máa gbádùn ní eatery section living proof supermarket. ẹ tètè máa da gírì bọ̀ sí living proof supermarket tá a ṣí sí old borepo chemist ayétòrò Òṣogbo. ẹ wá má gbàgbé látàsìkò yìí títí dòpin ọdún bẹ́ẹ̀ bá ṣe ń rajà sí lẹ́sẹ̀ máa láǹfààní àti jẹ̀bùn tẹ́tù máa gba shopping voucher pẹ̀lú àfikún customer loyalty points. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn mẹ́rìírí ti wà ńlẹ̀ ẹ̀yin ni kẹ́ ẹ máa rajà kẹ́ ẹ máa kó receipt yín pamọ́. fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè 0706-331-4338 living proof supermarket ọ̀rẹ́ oníbàárà ní tòótọ́. ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ o a kú oríire o. oríire kí ni o. bóyá lo mọ̀ pé D Olas Farm wọ́n ti mú gbà ayọ̀dé fún gbogbo àwa ọlọ́sìn adìẹ àwọn nìkan la gbà ọ̀jẹ̀ tí wọ́n ń ta DO chicks tó jẹ́ broilers adìẹ òòjọ́ tó lálàáfíà tọ́pọ̀ tí ò ní wúkọ́ bí tí wù kó mọ. ìrọ̀rùn dé nìyẹn ó já sí pé D Olas Farm ní kí gbogbo ènìyàn máa lọ báyìí láti lọ ṣe booking tiwọn pẹ̀lú owó kékeré fún adìẹ òòjọ́ DO chicks tó jẹ́ broilers. bẹ́ẹ̀ni ẹ tètè máa bọ̀ báyìí kẹ́ wá ṣe booking tí ọjọ́ Wednesday ní gbogbo ènìyàn máa gbọ́jà wọn ní ìkéyìí ọ́fíìsì wa tó bá súnmọ́ yín jùlọ bẹ́ẹ̀ ló ń jẹ́ adìẹ wà nílẹ̀ bìbà fún títà lówó tí ògùn pa ẹ̀yìn tiwa lóṣogbo D Olas Farm wà ní Musodun retirement center nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Lapo microfinance bank ring road stadium area lóṣogbo ẹ̀yìn tiwa nílùú Ìkírun o ẹ máa bọ̀ wá sílé oúnjẹ ajẹ D Olas Farm tó wà ní Ẹ̀mẹ́lójú street nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ilé ìfowópamọ́ First Bank Ìkírun nípínlẹ̀ Ọ̀ṣun for booking please call 0803-725-0514 tàbí 0913-640-2330 tàbí 0704-529-3689 D Olas Farm àti gbọ́ nípa yín nìyẹn ọ̀dọ̀ yín là ń bọ̀. Ìrètí dé o ìrètí dé o ìrèdè iléeṣẹ́ wọ́ọ̀lì ló kórè wọlé ìrèdè wọ́n ti máa yẹ gbẹdẹmukẹ fún mùtúmùwà ìrèdè ìrètí dé o ìrètí dé o ìrèdè. bẹ́ẹ̀ni ìrètí dé fún gbogbo ènìyàn tó ń lo fóònù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká iléeṣẹ́ Wallet International Services Limited ni wọ́n tún yọ lára ọ̀tọ̀ pẹ̀lú áàpù tá a pè ní Tapit. ǹjẹ́ ìwọ ní àdójúkọ láti ra airtime data rhino nepa tàbí ṣe subscription sórí DSTV GoTV tàbí StarTime rẹ Tapit ló tún kalẹ̀ kà láti iléeṣẹ́ Wallet International ọ̀nà àti lò ó sì rọrùn wọ̀kùwọ́kù pẹ̀lú èrè tó gọbọi àti fún POS ọ̀nà àti lò ó fún gbogbo ẹni tó lo Android tàbí iPhone láti lọ sí Google Play Store láti download áàpù yìí lẹ́yìn náà ṣe ìforúkọsílẹ̀ àti nọ́mbà ìpè rẹ à ń jẹ́ni lọ́wọ́ kò sí níbẹ̀ rárá lọ́gán tó bá fẹ́ ra airtime data ni yóò wọlé sórí fóònù ìpè rẹ tàbí kẹ́ ẹ tẹ *6630# lórí ẹ̀rọ alágbèéká yín fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ 0803-203-5748 Tapit ìrọ̀rùn dé fún gbogbo mùtúmùwà. ìrèdè. ire tó dẹ̀hùn yóò sì mọ́ ọ dé bá wa náà ni ẹ jẹ́ ń yára mú eléyìí kúrò lójú ọ̀nà náà ṣé ẹ rántí sítórì ajá méjì tí wọ́n sọ pé yọmọ lẹ́yìn aláboyún lágbègbè ibì kan lóṣogbo lẹ́yìn abiyamọ lágbègbè ibì kan lóṣogbo ó ti yé yín ẹ jẹ́ á kẹ́ afẹ́fẹ́ fún nǹkan kan oríṣiríṣi ọ̀rọ̀ ló wá ń lọ wọ́n ní àwọn kan sọ wípé arábìnrin Yẹ́misí Ọ̀pálọ́lá ó sọ wípé ẹni tó ní ajá yẹn tó nílé yẹn wípé kò sí lákàtà àwọn sítórì kan nìyẹn wọ́n ní àwọn kan tilẹ̀ sọ wípé nítorí tí ẹni tó ní ajá méjèèjì tó fi odidi ọmọ èèyàn panu yẹn nítorí tí ẹni tó ń gba oríṣi ìwé mẹ́rin wípé iléeṣẹ́ ọlọ́pàá kò láṣẹ àti mú sítórì míì nìyẹn wọ́n ní àwọn kan sọ wípé connection ó ju connection lọ wípé ẹni tó ń kàn àpíà ní police station ni lọ́lọ́pàá bá rìlíìsì ẹ̀ ló bá ń lọ sítórì kan nìyẹn èwo wa ni ká wá múnú gbogbo ẹ̀ ok tí Ọ̀pálọ́lá ohun tí ò sọ ni wọ́n sọ pé sọ èyí tí mo bá sọ fún yín ká ẹ gbà wípé ọ̀tẹ̀ tó tíìkì ni ẹni tó jẹ́ ọmọ ẹni tó nílé tó lajá tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí short and summary ẹ̀ ni pé ó wà lákàtà àwọn ọlọ́pàá mi ò ní sọ jù yẹn lọ.
torí pé kì í ṣe tiẹ̀ gan ni mo fẹ́ establish lórí ètò. ẹ jẹ́ ń dá wọn fámìlì mi lóhùn kí n lè láǹfààní àti yọ̀ǹda wọn. bọ́dà mi mo kì í pé ẹ káàbọ̀ sí orí ètò ó yàtọ̀ lénìí ó kọyìn àti iléeṣẹ́ tẹ̀ wá sójú. orúkọ mi ni Bọ́lájí Okunadé. mi ò gbọ́. orúkọ mi ni Bọ́lájí Okunadé. ok láti iléeṣẹ́ Wolid International Services Limited. mò ń bọ̀. bọ́dà mi orúkọ tiyín àti iléeṣẹ́ tẹ̀ tí wá sójú. orúkọ mi ni Elújídé Sunday. ok láti iléeṣẹ́ Wolid. ok láti bí olóṣù mélòó kan la ti ń polongo tá a ti ń pòkìkì lórí tap it app yẹn *6630# pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwúlò rẹ̀ fún àwọn èèyàn ní society wa. mo wọlé lọ́dọ̀ brọ́dà mi ìgbà tá a dẹ̀ wà lórí ètò yìí lóṣù tó kọjá àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè lọ́tún àti lọ́sì àwọn tiẹ̀ ti try rẹ̀ àwọn lò ó àwọn ṣègbà àwọn ṣàwo wọ́n ń fi kọ́mẹ̀ntì wọn wípé ó easy pọ̀ jù láti lò gbà. ẹ jẹ́ ń wá wọlé lọ́dọ̀ tiyín kò sí n tó ní pro tí kọ́ìn rẹ̀ tí ò dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. fún gbogbo nǹkan tó jẹ́ ètò èèyàn tí kì í bá ṣe ètò ọlọ́run òun kí n ló lè ba nígbàkigbà lọ́jọ́kọ́jọ́ àti láàyè káàyè. ìṣòro wo lẹ́yìn tẹ́ ẹ jókòó ti ètò tápìtì gan lẹ́wọ́ pé ó ti yọjú lọ́dọ̀ tiyín. inú mi dùn fún ìbéèrè tẹ́ ẹ béèrè yìí. Yes, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ọlọ́run nìkan lọ́ba tó pé tán. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n nínú ẹgbẹ́ tapit nínú gbogbo àwọn applications tí wọ́n jẹ́ akẹgbẹ́ tapit ní orílẹ̀-èdè nàìjíríà tapit jù wọ́n lọ gan tí kì í ṣe tẹnu. ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ a rí àwọn kùdìẹ̀kudiẹ kan níbi ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn. àkọ́kọ́ ń bẹ̀ wá láti MTN office directly tí òyìn ní ṣe pẹ̀lú MTN data. tẹ̀ ń bá dòwò pọ̀. ẹ̀ka bá dòwò pọ̀. ìkejì wá láti IBEDC tàtúbà dòwòpọ̀ fáwọn tó ń raná ṣẹ́rí títà kọ́kọ́ yẹn a notice pé ńgbà míì tá a bá ti send a transaction yìí through gbogbo nǹkan tá a fi connect ẹ̀ success ló ti máa mú as message a kò máa notice kó padà fail so àwọn customers kan bẹ̀rẹ̀ sí ní complain ẹ get so kò sí a make sure pé àwọn nǹkan tá a kọ́ ṣe ni pé gbogbo ẹni tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí a refund #1 wọn a make sure pé a dá owó padà sínú wallet wọn ìyẹn kọ́kọ́ dá wa lójú pé èyàn kan kò ní sọ owó ẹ̀nù lórí tapit. now our profile solution sí nǹkan tí ó ṣẹlẹ̀ yìí. àkọ́kọ́ solution tá a ti kọ́kọ́ put in place báyìí ó ní pé tí a bá ti rí pé downtime báyẹn wá látọ̀dọ̀ MTN tó wà unusual. a máa kọ́kọ́ put MTN SME data on hold tó jẹ́ pé ẹnìkan kò ní ríra lákòókò yẹn instead tí ó fi jáwó wọn tá a ṣẹ̀ṣẹ̀ mọ́ dá owó yẹn padà àkọ́kọ́ ń ta ṣe àgbékalẹ̀ nìyẹn ẹ̀kejì tá à ń ṣe àgbékalẹ̀ lọ́wọ́ ó ní pé even tó jẹ́ pé a lè má tètè mọ̀ nígbà tí irú yẹn bá ṣẹlẹ̀ ẹni tí ó bá ṣe transaction tí transaction yẹn ò wà successful tó dẹ̀ ti kọ́kọ́ lọ tó ti kọ́ success fún kò ní nílò láti pè wá mọ́ tí owó yẹn ó fi wà auto refunded sí orí wallet ẹ̀ láì ṣe pé ó pè wá rárá láàrin bí ìṣẹ́jú bíi mélòó kan owó yẹn máa padà sí wallet ẹ̀ eléyìí à ń ṣe lọ́wọ́ now títí IBDC tá bá wo púpọ̀ náà bank tá à ń lò gan a face issue pẹ̀lú IBDC tó yẹ pé táwọn èèyàn bá fẹ́ ra náà àrínára àrígbáṣe so mo láyọ̀ láti sọ pé solution yìí ti wà rectified to some extent IBDC ṣì ń fluctuate so a ní láti jẹ́ kí àwọn èèyàn wá mọ̀ pé IBDC gangan fluctuate lórí product tó jẹ́ pé àti raná online so ìyẹn yìí ṣe àtọ̀dọ̀ tapit ṣùgbọ́n à ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn partner wa láti tètè mú solution wá sórí ilé fún láti ká gba ìbéèrè yẹn lẹ̀ ni pé àwọn fi àsìkò yìí dá àwọn èèyàn wa lójú pé tapit is a dynamic solution tí ò wà static ojoojúmọ́ ni àwa engineers là ń ṣiṣẹ́ lórí ẹ̀ láti improve ẹ̀ láti upgrade ẹ̀ à ń fi dá wọn lójú pé bóyá a fẹ́ ra nǹkan kan àrí lónìí àbí nǹkan kan àwọn à ń ṣiṣẹ́ láàárọ̀ àti ọ̀sán àti òru pẹ̀lú àwọn partners wa láti make sure pé new updates ó mọ̀ jáde lóòrèkóòrè kán dúró sí wa a ní já wọn kulẹ̀ lágbára Ọlọ́run. kí n tó bọ́ sọ́dọ̀ bọ́dà mi lórí Facebook Alhaja Tijani Hasanat ó ní Tapit is very good app bákan náà Ọmọkọyè Nafisat Ọmọtóyọ̀sí ó ní I really enjoy the app Tapit very well ẹni tí ó sọ̀rọ̀ lásọ wípé ẹlẹ́rìí òun ò sí nítòsí bọ́dà mi n tí èèyàn mi ń tọ́ sọ látàárọ̀
ẹ ní àfikún àbáyọkú. kò sí àfikún kan lọ títí ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fi kún ni wípé àwa tí a ò tí ì gbọ́ nípa tapit pé kí a máa ní ìbẹ̀rù tàbí ìfòyà kankan nípa ètò tapit ó ti dé a sì ti dé láti mú ayé gbẹdẹmukẹ fún gbogbo mùtúmù wa. ẹnìkan wọn ń fàtẹ̀jíṣẹ́ kan sọ wọ́n ń wọlé ńsìn ó ní òun find it very difficult láti download ẹ̀ ó ní please how can I download the app ẹ ṣàlàyé fún un bóun ni ó ṣe download ẹ̀. fún ayọ̀ samuels ló sọ yàtọ̀ yíyan ló fi sọwọ́ bákan náà bashir adeyemi ó ní tapit is very good app ọ̀ya bóun ni èyí ó ṣe download ẹ̀. fún àwa tí à ń lo android tí a bá ti ká níbi tí wọ́n ti máa ń kọ ṣáàṣì tàbí kíní ká tẹ tapet papọ̀ kì í ṣe pé ká tẹ yóò bá lẹ fi pé ẹ fè bó pè t ó wà papọ̀ kò sí space. àṣìṣe táwọn kan máa ń ṣe ni pé wọ́n á kọ́ tẹ tap wọ́n á wá fi space sí wọ́n á tún tẹ it. èmi náà kọ́kọ́ ṣe níjọ́ ẹ̀ kọ́kọ́ wórí ètò kó tó fún mi ní ìṣù díẹ̀ ṣùgbọ́n ngbà mo á pe ọ̀rẹ́ mi lọ́ni bàbá ẹ mọ́ space ẹ̀ ṣe pọ̀ ọwọ́ kan tí mo ṣe ló sì rárí wọlé ọ̀yá ẹ̀ ń so. tí wọ́n bá ti tẹ̀ papọ̀ kó lọ ó máa gbé tapit by Wallid a máa rí Wallid international service ó kéré lábẹ́ tábà ti rí a lè download ẹ̀ bẹ́ẹ̀ ni fún àwọn tó bá ń lo iPhone bí ó ṣe lọ nìyẹn. 0913010490809 mẹ́ta 1049 bóyá ẹ lẹ́ǹtẹ́ ẹ fẹ́ bí wọ́n. hello somebody ta ló mẹ́mẹ́ náà. ẹ kú ètò sá. o ẹ káàsán. Adébáyọ̀ ní láti kírun. 30 seconds. Kọ̀nẹ́tì fún ọ̀yàn nípa ọ̀rọ̀ tẹ́ ìfọ̀lọ́wọ́ yẹn sà. ok. nípa oṣù àwọn IBDC. inú ẹni tí ò bá sì lọ ọ̀bẹ̀rẹ̀dì mítà rẹ̀ inú òṣèré àlọ́ online. ok. so kìí ṣẹ̀bi iléeṣẹ́ Wallid inú òṣèré àlọ́ online. ó ti tán ẹni tí ò bá sì lọ ra token lọ́fíìsì wọn. kìí ṣẹ̀bi iléeṣẹ́ Wallid dàbí. ẹ jèrè ẹ já tún wo ń tẹ́lómi ọ̀sọ̀. 091301049 08093331049 hello somebody àwọn èèyàn ti ń kín lẹ́yìn o wọ́n ní ẹ̀kọ́ ní kókó kì í ṣẹ́jú alágbàdo yín hello. ó kọ yín. orúkọ mi Sodiq Látòṣogbo. Sodiq Látòṣogbo ọ̀yà. bẹ́ẹ̀ni iléeṣẹ́ Wallid yẹn ó wà òkè gan dátà wọn sí ó dẹ̀ lọ smoothly. ok. bọ̀ a kàn ní issue ní ọjọ́ Saturday mo fẹ́ ra data 2 hours láti around 10 a.m. ọjọ́ Saturday yẹn. ok. Sunday ni mo tó rí data mi rà. ok. èkejì dẹ̀ ní gbogbo àwọn app tí a máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó máa lo tábì. wọ́n máa ń ní group chat ìdídà Instagram ìdídà Telegram or WhatsApp wọ́n máa ń ní WhatsApp tó yẹ kí wọ́n máa fún wa ní details wípé issue wa o ká máa ṣe nǹkan báyìí ká máa ṣe nǹkan báyìí nǹkan tó tẹ̀lé. ṣé àwọn ò ní ẹni group chat tá a ti lè sọ̀rọ̀ ni. ẹ pèsè ìdáhùn. iṣẹ́ tí ń lọ lórí ẹ̀ á ní ṣùgbọ́n o nọ́mbà tí a fẹ́ gbé sí tí gbogbo ayé fi lè máa rí o ní kò tí ì pẹ́ láìpẹ́ nínú upgrade tó máa tẹ̀lé gbogbo wa la máa rí. ẹ jẹ́ mẹ́yọ ẹnìkan ṣoṣo kí n tó yọ̀ǹda yín hello somebody ta ló ń bẹ́ẹ̀ náà. ló wà náà sábà fún mi àlàjì. present star ọmọkùnrin lẹ́ ń ké sí. ẹ mọ̀ pé ètò ọ̀pọ̀ èyí mo kí àwọn fẹ́jọ́ wa náà. ọ̀ya. bẹ́ẹ̀ mi lọ́sẹ̀ ìjọ yìí ní ìsinmi Arẹ́gbẹ́ṣọlá Adébúwà ní láti Iléṣà. ṣé ìtọ́nìkan lèyàn lè rà ní online lèyàn lè fi pátíkì yẹn rà ní online. so o jẹ́ nínú ìgbé tó ń sẹ́gbẹ́ torí mo ẹ̀jọ́ yìí ní ìsinmi ok. ẹ ṣe gan fún ìbéèrè yín torí pé ó túmọ̀ sí pé ẹni ẹṣẹ̀ ń join wa fún programu ilé àwọn náà sọ so now Tapit jẹ́ mobile app tí a ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ìgbádùn àwọn èèyàn láti ra iná láti ṣe TV subscription láti ra data airtime ní owó tó kéré sí iye tí gbogbo platform yòókù ń ta èyí ṣeé ṣe fún wa torí pé a jẹ́ olùbádókòwò pàtàkì pẹ̀lú iléeṣẹ́ MTN so tẹ bá fẹ́ ra data táwọn èèyàn ń tà ní 300 nígboro lórí Tapit bíi 220 naira lẹ́ra tẹ bá ra airtime
instead 100 naira tẹ́yìn bó mi lórí tapit ẹ máa rà as cheap as ẹ máa gba discount bíi 2% lórí each transaction lórí gbogbo àwọn nǹkan tá à ń tà lórí tapit discount ṣe wà ń bẹ̀ lọ nìyẹn so kò dẹ̀ sí network failure lórí tapit lágbára Ọlọ́run. ẹ jẹ́ àṣẹ báyìí bẹ́ẹ̀ kúkú jókòó wákàtí kan lórí ètò yìí àwọn ọmọ Nàìjíríà láti dé àti kódà látòkè òkun wọ́n mọ̀ tó sọ wípé àwọn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni nọ́mbà wo ló jẹ́ nọ́mbà tí ò ní fèèlì táwọn èèyàn mọ̀ pè é sí. a lè pè wá sórí nọ́mbà yìí 081 45 60 88 09. ẹ tún wí lẹ́ẹ̀kan sí. 081 45 60 88 09. so nìkan ni. a tún lè pè wá sórí nọ́mbà yìí 080 32 03 57 48. ẹ tó náà wí. 080 32 03 57 48. mo nígbàgbọ́ pé iléeṣẹ́ wọ́lìdì sì wà ní ìdojúkọ Old Fakunle bí wọn ò bá ti gbé kúrò mbẹ. bẹ́ẹ̀ ni sà. torí mo sì rí mbẹ last week àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ ni sà. mo kódà lánàá tí mo kọjá mo sì rí building yẹn mbẹ. that is to say fún àwọn tó bá fẹ́ wá báyìí gan tó fẹ́ níjọ́ ẹ̀ báyìí jókòó láti báyìí sọ̀rọ̀ àbọ̀rọ̀ mi ò yé yín. ó yé wa sà. ó kọ yín kí n fi yọ̀ǹda yín. orúkọ mi ni Elújídé Sunday. Elújídé Sunday ìlú wo ni. ọmọ fẹ ni. ó ti yá gbogbo elu èmi náà mọ̀ fẹ́ kàn kọ́ sọ mo kàn fẹ́ sọ ni gbogbo elu àwọn bí ojúmọ́ rere ti mọ́ wálé ayé nù bọ́dà mi ó kọ yín. Bọ́lájí Okùnadé lorúkọ mi. mo kí gbogbo àwọn tó tẹ̀lé yín wá pátápátá nítorí pé ń bò rí ètò gbogbo ilé ẹ wá kóra yẹ aṣọ ń tẹ́ fún mi àná mọ́wọ́ tèmi wá àná mọ́wọ́ wá mo ti gbàgbé gbà mọ́ wà lórí ètò lánàá mọ́wọ́ mo ti gbàgbé pé òní lè mi àwọn èèyàn mi ọmọ pàdé aṣọ ẹgbẹ́jọdá gbogbo wọn bá ti rí mi lára mi wọn ní bàbá tápìtì owó product influencer rẹ̀ gbà bá ríra àmọ̀sẹ̀ ìjókòó sọ tèmi náà ń bá yín wọ sọ torí pín ara sọ yín lọ́rùn mi ó ní ìtumọ̀ tó bá dé àbọ̀rọ̀ mi ò yé ẹ̀jẹ̀ yọ̀ǹda yín gbé òkè. ìrètí dé o ìrètí dé o ìrèdè iléeṣẹ́ wọ́ọ̀lì ló kórè wọlé ìrèdè wọ́n ti máa yẹ gbẹdẹmukẹ fún mùtúmùwà ìrèdè ìrètí dé o ìrètí dé o ìrèdè. bẹ́ẹ̀ni ìrètí dé fún gbogbo ènìyàn tó ń lo fóònù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká iléeṣẹ́ Wallet International Services Limited ni wọ́n tún yọ lára ọ̀tọ̀ pẹ̀lú áàpù tá a pè ní Tapit. ǹjẹ́ ìwọ ní àdójúkọ láti ra airtime data ra iná nepa tàbí ṣe subscription sórí DSTV GoTV tàbí StarTime rẹ Tapit ló tún kalẹ̀ kà láti iléeṣẹ́ Wallet International ọ̀nà àti lò ó sì rọrùn wọ̀kúwọ́kú pẹ̀lú èrè tó gọbọi àti fún POS ọ̀nà àti lò ó fún gbogbo ẹni tó ń lo Android tàbí iPhone láti lọ sí Google Play Store láti download áàpù yìí lẹ́yìn náà ṣe ìforúkọsílẹ̀ àti nọ́mbà ìpè rẹ à ń jẹ́ni lọ́wọ́ kò sí níbẹ̀ rárá lọ́gán tó bá fẹ́ ra airtime data ni yóò wọlé sórí fóònù ìpè rẹ tàbí kẹ́ẹ̀tẹ̀ *6630# lórí ẹ̀rọ alágbèéká yín fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ 0803-203-5748 Tapit ìrọ̀rùn dé fún gbogbo mùtúmùwà. ìrèdè. ilé ìtajà aṣọ kan ń bẹ ní gbọ̀nà lóṣogbo. Ashbrook Fabrics ló ń jẹ́. èrò wìtìwìtì ó yá kájọ débẹ̀ lọ́raṣọ. Ashbrook Fabrics àfi aṣọ tí wọ́n ń ròyìn. bẹ́ẹ̀ni ìròyìn wa tó àmójúbà o Ashbrook Fabrics àfi aṣọ tó kọjá bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ràmíràmí àwọn aṣọ bíi voile lace Swiss lace Polish lace Ankara Kampala gèlè lóríṣiríṣi pẹ̀lú òfìlọ́kan òjọ̀kan cord lace cord net Guinea brocade láti factory tààràtà lọ́jà ti ń sọlẹ̀ sọ́dọ̀ wọn ìrọ̀rùn gbáà ló bá dé fẹ́ yẹn lẹ́gbẹ́jẹgbẹ́ àtẹ̀yìntẹ́ fẹ́ lò ó fàríyá yín àwọn erimọ̀ sẹ́lẹ̀kì aṣọ ìgbàlódé tó kọjá kílówọ̀ gan Ashbrook Fabrics ló sẹ̀ǹgẹ̀rẹ̀ sí bó ti wù kí n tẹ́ fẹ́ pọ̀ tó ẹ fọkàn balẹ̀ No. 4 Ọláwálé Plaza nídojúkọ Wema Bank Ìgbọ̀nà ni wọ́n wà lóṣogbo ẹ̀ka wọn lówódé Ìgbọ̀nà ni wọ́n fi ṣe lé àǹkárá àti materials rẹpẹtẹ tẹlifon 08035202681 tàbí 08186267795 Ashbrook Fabrics nígbọ̀nà ilé ẹrù tó kọjá bẹ́ẹ̀. àsìbùnà wọ́ọ̀ ní ìmọ̀lẹ̀ wá kéèlò.
ilé ẹ̀kọ́ NASFAT model schools tó ní ẹ̀ka ajẹ́lẹ̀ òsínmi alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ń fi àsìkò yìí ké sáwọn òbí tó fọ́jọ́ ọ̀la rere fáwọn ọmọ wọn láti wá forúkọ wọn sílẹ̀ fẹ́tọ̀ ẹ̀kọ́ tó yanrantí lọ́gán bá ti gba fọ́ọ̀mù ni wọ́n ṣèdánwò lórí ẹ̀rọ ayárabíàṣá àtàlákọọ́lẹ̀ olókìtì tí ó tàbí ilé ẹ̀kọ́ NASFAT model schools tó wà ní West Bypass Ring Road Òṣogbo sọ̀wọ́n nítorí wípé àwọn olùkọ́ wọn dáńtọ́ àyíká tó dúró re ni wọ́n ti ń kẹ́kọ̀ọ́ àwọn ohun èlò kẹ́kọ̀ọ́ wọn ò láfiwé àti wípé ọkọ̀ bọ̀gìnì wà láti máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lọ́bọ̀ nírọ̀rùn yàtọ̀ sí èyí àgbà ẹni yàrá àkàwé yàrá ìmọ̀ ẹ̀rọ sáyẹ́nsì àtúntàyàrá bí àṣà wọn tí pápá àṣírí ilé ẹ̀kọ́ yìí sì tẹ́jú rẹpẹtẹ àwọn akẹ́kọ̀ọ́ wa kò kọ́ bẹ́ẹ̀lì nínú ìdíje ìmọ̀ ìjìnlẹ̀ lọ́kàn òjọ̀kan bọ́rọ̀ bá wa rí báyìí ẹ̀yin òbí àtàlágbàtọ́ ẹ tara ṣàṣà kó àwọn ọmọ yín wá sí ilé ẹ̀kọ́ NASFAT model schools West Bypass Ring Road area Òṣogbo níbi tá a ti ń wọ́nà ọjọ́ ọ̀la rere fún àwọn akẹ́kọ̀ọ́ wa Masha Allah àwọn ọmọ wọn ṣoríire àmì olùkéde akọ̀wé ètò ẹ̀kọ́ fún ilé ẹ̀kọ́ NASFAT model schools Òṣogbo. kò sórùlé bí òrùlé honesty lọ́ba aláwùjọ òrùlé. àní sí kọ́kọ́rọ́ kú kí Olódùmarè ọba ó kọ́lé rẹ̀ fún kó wá. èèyàn tó bá mọ búlọ̀ọ̀kù tán tó kú kó kàn nípa àánú. honesty multidynamic global enterprises ní ẹwà kan lágbègbè owó ní ẹ̀dẹ́. àánú kọ́lé ayé òde òní ẹlẹ́mìí gígùn tó nípọn tó gùn tátẹ́gùn àtìtì olérí gbèsè lórí ilé ní honesty enterprises ń ṣe lónírúurú àwọ̀ tó rẹwà bí Òṣùmàrè. àwọn ló ń ṣe é ni wọ́n ń tà ojúlówó ni kò lẹ́gbẹ̀rẹ́. àbájọ owó tí ò gara ni ẹ̀rín ní gbẹnu àwọn èèyàn tó ti bá wọn lẹ̀ dí àpòpọ̀. honesty multidynamic global enterprises wà ní number 15 off Òṣogbo gbọ̀ngàn road ó kọjú sí Ọ̀ṣun Oòduà farm academy lábúlé fásinà níjọba ìbílẹ̀ Ẹdẹ ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ̀ka iléeṣẹ́ wà ní number 16 Akíndàkọ̀ street Alẹ́kùnọdọ̀ ìlú Òṣogbo aago wa ní 08034962762 àti 08033938714 òtítọ́ àtàkóyawọ́ la fi mọ̀ wọ́n ní honesty. ó Bennett Nursery and Primary School. ilé ìwé kan bẹ nílẹ̀ yìí o tó ń pèsè ojúlówó ẹ̀kọ́ tó yẹ òòrùn tí mo mọ̀ tayọ̀ lálá láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. ó Bennett Nursery and Primary School lórúkọ rẹ̀ jẹ́. ó Bennett Nursery and Primary School tó fi kalẹ̀ sí zone 7 road 3 lane 3 òkè àlàáfíà Òwòdì Ẹ̀dẹ̀. ti gbóyin mọ́ máa dọ̀ ẹ̀kọ́ tó yẹ òòrùn dé fún gbogbo wa. bẹ́ẹ̀ ni tàbá sọ̀rọ̀ nípa ká fọmọ lẹ́kọ̀ọ́ crèche preschool àti grade láyìíká tó dùn wò rọrùn fẹ́kọ̀ọ́ pẹ̀lú yàrá ìkàwé òde òní tó yáàyè àwọn ohun èlò kẹ́kọ̀ọ́ òde òní tí mẹ́kọ̀ọ́ kíkọ́ rọrùn wọ̀kùwọ̀kù fáwọn ọmọ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọmọlúwàbí tó pegedé fi gbọ̀rọ̀ jẹ́ka tí yóò máa kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́ moral history culture science technology òun art àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ mìíràn tó mọ́ ọmọ pegedé láwùjọ àwọn akẹgbẹ́ rẹ̀. ó Bennett Nursery and Primary School Òwòdì Ẹ̀dẹ̀ là ń perí yẹn. ọ̀rọ̀ rẹ̀ ò gbogbo ẹ̀yin òbí àtàlágbàtọ́ ẹ wá forúkọ àwọn ọmọ yín sílẹ̀ lónìí níléèwé ó Bennett Nursery and Primary School tó wà ní zone 7 road 3 lane 3 òkè àlàáfíà Òwòdì Ẹ̀dẹ̀ fẹ́kọ̀ọ́ crèche pre-nursery àti grade ẹ̀lú ẹ̀ ló wọ̀ ní 08038040568 tàbí 0703371375 ó Bennett Nursery and Primary School ìtọ́wò làmọ̀ dídùn ọbẹ̀. ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ o a kú oríire o. oríire kí ni o. bóyá lo mọ̀ pé D Olas Farm wọ́n ti mú gbà ayọ̀dé fún gbogbo àwa ọlọ́sìn adìẹ àwọn nìkan la gbà ọ̀jẹ̀ tí wọ́n ń ta DO chicks tó jẹ́ broilers adìẹ òòjọ́ tó lálàáfíà tọ́pọ̀ tí ò ní wúkọ́ bí tí wù kó mọ. ìrọ̀rùn dé nìyẹn ó já sí pé D Olas Farm ní kí gbogbo ènìyàn máa lọ báyìí láti lọ ṣe booking tiwọn pẹ̀lú owó kékeré fún adìẹ òòjọ́ DO chicks tó jẹ́ broilers. bẹ́ẹ̀ni ẹ tètè máa bọ̀ báyìí kẹ́ wá ṣe booking tí ọjọ́ Wednesday ní gbogbo ènìyàn máa gbọ́jà wọn ní ìkéyìí ọ́fíìsì wa tó bá súnmọ́ yín jùlọ bẹ́ẹ̀ ló ń jẹ́ adìẹ wà nílẹ̀ bìbà fún títà lówó tí ògùn pa ẹ̀yìn tiwa lọ́ṣogbo D Olas Farm wà ní Musodun Retirement Center nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Lapo Microfinance Bank Ring Road Stadium area lọ́ṣogbo ẹ̀yìn tiwa nílùú Ìkírun o ẹ máa bọ̀ wá sílé oúnjẹ ajẹ D Olas Farm tó wà ní Ẹ̀mẹ́lójú State nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ilé ìfowópamọ́ First Bank Ìkírun nípínlẹ̀ Ọ̀ṣun for booking please call 0803-725-0514 tàbí 0913-640-2330 tàbí 0704-529-3689 D Olas Farm. gbogbo ọmọ ìrágbìyí ẹtúyáyá ẹ jáde òye. Oyètọ́lá di mínísítà oríire wọlé dé wẹ́rẹ́. bọ́mọ ẹni bá dáa káfíyàn gan ò léèwọ̀. ọ̀rọ̀ yìí ló mú arágbìyí ilẹ̀ ìrágbìyí. aláwẹ́lúwà ọba abdulrasheed ayọ̀túndé ọlábòmí ọdúnrún kẹrin kí gbogbo ọmọ ìrágbìyí ńlẹ́ lóko lódò lẹ́yìn òdìkú oríire. gómìnà ìpínlẹ̀ ọ̀ṣun àná alhaji adégbòyèga oyètọ́lá di mínísítà lórílẹ̀‐èdè. ayẹyẹ ìmọ̀yì èèyàn pàtàkì là ń pẹ́ gbogbo ọmọ ìrágbìyí sí. lókè ìrágbìyí grammar school ìrágbìyí
lọ́jọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2023 láago 10 ọwọ́ àárọ̀ takọ́tabo ọmọ ìrágbìjí tẹ̀bí tara tọ̀rẹ́ dànù ẹ wá síbi ayẹyẹ oríire pẹ́dùmarè ló dá wa lóhùn ayọ̀ ẹ dá wìtìwìtì máa bọ̀ ọ̀rọ̀ ìlú ìrágbìjí ni ẹjọ́ wò lọ́kàn wa ọ̀rọ̀ òṣèlú kọ́ oríire takọ́tabo ìrágbìjí ló jẹ́ Oyètọ́lá di mínísítà fún gbogbo ohun tí jẹ́ àlùmọ́nì inú omi ipò ńlá ni kódà ipò kékeré kọ́ ẹ jẹ́ akórajọpọ̀ káfíìmọ̀ọ́rẹ́ hàn lọ́hùn ìrágbìjí ṣe bẹ́ẹ̀ ó ń gòkè àgbà ọba arágbìjí ló ń kéde lórúkọ gbogbo ọmọ ìrágbìjí olókè méjì. Guy, how far now? E don tey wey we see you online o. Oh boy, that na your mate? Haba, but you get airtime line na? Yeah, but e don tey wey I use am sha. Na you even suppose dey enjoy boku data. Me? How? Yes now. Just use that SIM today. Load 500 naira, come dial *312#. Na 2.5 gigabyte data you go collect. Chai! You know me now. Airtel, a reason to imagine. Okay now. Akínkúnmi ọjọ́ ń lọ síbi àná. Ẹ wo oòrùn ń lọ síbi àtiwọ̀. Àwọn bí mo sì ń lọ sí pọ̀. Àwọn tí mo sì fẹ́ ṣe sí pọ̀. Kí ni ẹni ìwí ná? Mo fẹ́ mórúkọ ẹ̀ jáde ni o. Okay. A lò bẹ́ẹ̀ ni o. Ó ní wákàtí méjì kò tó nǹkan kan ṣe nínú ètò Ó Yàtọ̀ àti Agbami Òṣèlú. Ẹ gbìyànjú láti ṣe extension fún prógrámù yẹn. Okay. 2 hours kò tó nǹkan kan ṣe. Ó ní wákàtí méjì ń dàbí 20 ìṣẹ́jú létí àwọn ni. Ẹ jẹ́ máa kí Ọlábísí Afọlábí kú ọjọ́ ìbí èní lára àwọn alátìlẹyìn olólùfẹ́ wa ní congratulations, happy birthday, many happy returns. Ẹjẹ́ àmúyùn ẹjẹ́ àfihàn lẹ̀ ká kú òǹbẹ̀. Méjì àbí mẹ́ta ni àwọn àlejò tó kù ńlẹ̀ báyìí. Mo dẹ̀ fẹ́ sọ kinní kan fún yín pé bó bá kùràwọ̀ kan lójú sánmọ̀ bí sánmọ̀ ọgbà yàbọ̀ nkín kò ní dí abala ta lọ́sẹ̀ họ́ kò dín ní kábíyèsí méjì tó bá mi sọ̀rọ̀ lénìí ní nǹkan bí ọwọ́ aago bíi 12 kọjá bí ìgbà bá sọ pé èèyàn jọ ṣe mítìnì ni wọ́n ti sọ pé gbogbo ohun tí ó bá mú kí èèrà orin abala òun kí n jọ kí n mọ yọ̀ǹda rẹ̀ kú. Okay. Lọ́jọ́ Thursday tàbí pẹ̀lú ṣùgbọ́n òsì. Bá a bá dájọ́ ọjọ́ mọ́ pé ní bá a bá dàgbà ìgbà mọ́ kò. Gbogbo ayé ni wọ́n ń garùn wọ́n wá ń kà á bí wákàtí ọjọ́ bí ẹn pé kó pé. Ọjọ́ Thursday yẹn ó sì ti wá fẹ́ pé báyìí torí wípé inú ọ̀sẹ̀ yìí náà ni. Iṣẹ́ àfihàn lójú táyé. Ìṣe aṣọ lójú bá a ṣe ń polongo bá a ṣe ń pò kìkì ẹ̀. Fíìmù àgbéléwò ẹ̀hàn náà. Mo bí ẹni tó ya fíìmù yẹn léèrè ìbéèrè kan. Mo ní ṣóun lọ yẹ hàn náà nú fíìmù ní àbókò àwọn ẹ̀hàn náà jọ. Ọlọ́gàá táìtù a máa ṣiṣẹ́ lọ sọ́nà ibì kan tí sítórì ó ṣiṣẹ́ lọ sọ́nà bòmíì. Ó ní ebi ń tẹ́ ẹ fi lé a lọ́wọ́ ni. Ó ní gbogbo ohun tó wá bí gbogbo fíìmù láyé ó ní tí wọ́n ń pè ní suspense. Kèé ṣe wípé kéèyàn fẹ́ wo fíìmù wákàtí kan kọ́ ọ bá ti wá wò ṣẹ́jú 5 sí 10 kó tó pé ibi tí fíìmù yẹn máa parí sí rè. Ó ní ohun tó ń bẹ nínú ẹ̀ hàn náà storyline yẹn ó ju ọpọlọ tòun gbé kalẹ̀ tóun yà á lọ nítorí wípé ìgbà
tí wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ ó níye àwọn tí wọ́n jọ jókòó ti story wípé story ò gbọ́dọ̀ lọ báyìí bó ṣe yẹ kó lọ rèé wọ́n parí àwọn ìpele kan wọ́n tó bọ́ sí ìpele míì ìgbà wọn wá bọ́ sójú ọ̀nà gan tí wọ́n máa yà á wọ́n yà á bí ẹni wípé kò ya fíìmù kankan rí nígbè ayé rẹ̀ ni ẹmẹni tó yẹ ẹmẹni tó kọ́ ọkọ ìyá àfẹ́ ni ọmọ mi alálùbáríkà Adékúnlé Abọ́ládé dòdò èdè mo fẹ́ sọ fún yín wípé bóun náà sì ṣe wà yìí for the first time in the history of his life ọmọ àti bàbá jọ wà lórí àgbàgbé ọ̀yá ọkọ déètì ọjọ́ òní ilẹ̀ ó dàbí ọjọ́ kan títì mi dán nǹkan kan wò lẹ́dẹ̀ẹ́ ni mo ní kábíyèsí ẹ̀yin náà lẹ tó ṣe bẹ́ẹ̀ tìmí ní sọjọ́ bíi àwọn ọmọ rẹ̀ Ṣẹ̀fí Àlàó ló ń ṣeré ńjọ́ náà kábíyèsí bá pe bàbá wọn bá tún pe ọmọ wọn bá ní Akínkúnmi Àlàbí àtọ̀rọ̀ lọ́mọ ọyẹ ẹ̀bọ orí stéèjì mo wá ń sọ fóònù náà mo ní Joe ti ń sọ̀rọ̀ lórí agbágbé sóde pa èmi rẹ pọ̀ ó ní bàbá ìgbà àkọ́kọ́ rèé ọdún tí wọn náà ti ń sọ̀rọ̀ Adékúnlé Abọ́ládé sọ jókòó tó bá mi ṣe prógráàmù live and direct báyìí rí. àyàfi tí mo bá tẹ̀lé yín lọ studio káwọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe lókù. a sì dúpẹ́ ẹ̀yin náà ti ń táàpù ẹ̀ báyẹn tó ti táàpù ẹ̀ gan àbí bẹ́ẹ̀ kọ́ Olúwa ti ṣe o. ògo ni fọlọ́run lókè ọ̀run. àdúrà àwọn ọ̀gá wa Kọ́ládé Àlàbí ọmọ Balóde Òṣogbo kò ní í pín bẹ́ẹ̀ gbogbo yín pátá náà lẹ́ẹ̀mọ́ rọ́wọ́ mú lágbára lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ bá ti ń lù báyìí yọ ọmọ yọ ni bẹ́ẹ̀ bá ń lọ yọ ọmọ kúnná ni bẹ́ẹ̀ bá ń gé pẹ́ẹ́pẹ́ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ já náà ni ọmọ já bí ògo ti ń jẹ́ tọ́lọ́run ẹ máa ṣòwò nídìí iṣẹ́ yìí ẹ máa bóde pàdé ẹ máa fi gbogbo ara ṣòwò gẹ́gẹ́ bí iṣẹ́ sẹ́ fún un yes business of the day premier fíìmù ẹ̀ hàn náà wọ́n lẹ́ẹ̀ fẹ́ sún ọjọ́ síwájú kí ló fa sábàbí. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń rò wípé a ṣe sún kinní yìí kó tiẹ̀ bọ́ sí weekend àmọ́ àwọn tí a jọ ń ṣe agbátẹrù kinní yìí wọ́n ní tá a bá tún ní ká sùn ó tún máa affect àwọn ètò míì tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ṣe nípìnlẹ̀ torí tá a bá ti ń parí ẹ̀ lọ́jọ́ Thursday lágbà lọ́wọ́ lọ́kọ́dún ó tó parí á gbé sinimá ìhànà à ń gbé lọ sí orílẹ̀-èdè South Africa láti tún lọ ṣe àfihàn rẹ̀ kíkan mọ́ bá wàá dé kan lọ́wọ́ tàbí kó para wọn lára ọjọ́ Thursday nínú ọ̀sẹ̀ tá a wà yìí tó kù ọjọ́ mẹ́ta yìí kò lè sún bẹ́ẹ̀ ni kò lè yẹ ọ̀gá. ẹlòmíín lè máa gbọ́ voice conversation èmi àti ẹ fún ìgbà àkọ́kọ́ Thursday yẹn ń bo ni premier rẹ̀ ó ti wáyé. gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa a máa ṣe àfihàn lójú táyé fún sinimá ẹ̀hànnà eléyìí tí ó máa wáyé ní ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà yìí ní Imperial Cinemas eléyìí tó wà ní Ọ̀ṣun Mall ní Old Fakunle lóṣogbo nípìnlẹ̀ Ọ̀ṣun tá a wà yìí. aṣọ láì wọlé ni àbí tíkẹ́ẹ̀tì tẹ̀ ń polóhùn náà lára. àrà sọ àrà fìlà tíkẹ́ẹ̀tì 5,000 naira péré ó ní gbogbo ẹni tó bá fẹ́ wò níbi big screen àwọn tó máa ń gbádùn sinimá làwọn tó bá wò níbi big screen àti sáǹdì ni o àti picture ni o gbogbo ẹ̀ ló jáde kétékété. tí mo ṣe kúrò ní sinimá yẹn mo ń gbà bọ̀ wá sí orí ètò yín ọ̀gá odidi ọjọ́ mẹ́ta ní ó tún fi convert ẹ̀ sí nǹkan tí gbogbo wa máa ń wò nínú ilé wa tàbí lórí YouTube tàbí lórí Netflix odidi ọjọ́ mẹ́ta gbáko ló máa gbà wọ́n láti fi convert ẹ̀ sí nǹkan tí ó ṣe é show lórí big screen wọ́n sì máa bẹ̀rẹ̀ lálẹ́ òní ní sà. àwọn bọ́wọ́ ní tíkẹ́ẹ̀tì wà táwọn èèyàn ti lè rí tíkẹ́ẹ̀tì rà torí wípé ẹlòmíín bẹ tí ó ti fẹ́ ra tíkẹ́ẹ̀tì rẹ̀ lẹ̀ kò ní fẹ́ gbé kó dijọ́ yẹn kọ́ máa kí o ẹlẹ́sìn rìn pé ẹjọ́ ọ̀nkú ẹ̀yin náà lọ tò ẹ sáàrí pé ẹsẹ̀sẹ̀ dé ni ẹ dúró sápá abẹ yẹn ẹlòmíín ti fẹ́ ra tíkẹ́ẹ̀tì rẹ̀ lẹ̀. ọ̀gá ó yẹ kẹ́ ẹ lọ dájọ́ lẹ̀ kẹ́ ẹ ní jàmọ́ táwọn yóò ti wá mọ̀ sí àsàlátù tó dé nítorí pé bí ìgbà pẹ́ rí nǹkan tí mo bá wọn management Imperial Cinema tí mo bá wọn discuss ni wọ́n ní tíkẹ́ẹ̀tì tí a sọ pé wọ́n ti tà ní Fresh FM níbi tá a wà yìí àti ìtàwọn ti tà ó ti fẹ́ kọjá agbára tí capacity hall lè gbé pẹ̀lú àwọn èèyàn pàtàkì tá a tún wá láàpè bẹ́ẹ̀yàn bá ti ra tíkẹ́ẹ̀tì ẹ̀ lẹ̀ ó ṣeéṣe kó wá kọ́kàn jẹ́ pé yóò ya fọ́tò yóò sì padà á lé ni. a jẹ́ wípé n tó ń advice àwọn èèyàn ni wípé bí wọ́n bá fẹ́ ìrọ̀rùn tó lóyìnbó ń pè ní convenience
ọ̀dà kí wọ́n ra tíkẹ́ẹ̀tì ńlẹ̀. bẹ́ẹ̀ ni sà. bí ibo ni wọ́n ti rà á. ní Fresh FM tá a ti ń ṣètò lọ́wọ́lọ́wọ́ yìí lágbègbè bíkẹ́ẹ̀tì lọ́sọ̀gbọ̀ tíkẹ́ẹ̀tì ti wà ńbẹ̀ bákan tẹ́ bá dé Imperial Cinemas eléyìí tí ń bẹ ní Ọ̀ṣun Mall lọ́sọ̀gbọ̀ tíkẹ́ẹ̀tì wà ńbẹ̀ ọ̀nà méjèèjì tí tíkẹ́ẹ̀tì wà táwọn èèyàn ti lè máa rà nù. tíkẹ́ẹ̀tì ẹyọ kan so qualify couple láti wọlé. ọ̀gá ẹyin kan fẹ́yàn kan yàrá kan fẹ́yàn kan ni tíkẹ́ẹ̀tì 5,000 naira èèyàn kan ló gbé wọlé kí n tó mọ̀ bọ̀ wá sórí ètò yìí ó ń lọ lórí bàbá mi àtàwọn dapẹ́tọ̀ gbogbo àwọn ọmọ àwọn làwọn fẹ́ wá wò ó iye tíkẹ́ẹ̀tì gbogbo ọmọ pátápátá àtàwọn míì tó ń tò kó lọ́wọ́ iye owó rẹ̀ náà ti sẹ́ndì tí bá ti ń kúrò lórí ètò yìí máa bá wọn kó lọ́wọ́ láti Fresh FM mọ̀ bí ń lọ kó fún palace ni. ọ lọ kó fún wọn palace. bẹ́ẹ̀ ni sà. àmọ́ bá mi nù olórí bàbá ọ̀dà ńgbà bá pàdé ńbẹ yọ ọmọ gbowó bàbá ọkọ lọ́ọ̀ mi torí pé mi àti olórí ó ní kóòdì ó níbi tá a jọ dìde yóò gbowó bàbá ọkọ lọ́ọ̀ mi ńjọ́ náà ní nbẹ torí pé àti bí ọwọ́ aago mélòó ni bó lè ìlànà ètò aago mélòó lọ fẹ́ àti mọ́ ọdẹ. aago mẹ́ta la máa bẹ̀rẹ̀ red carpet tọkànlọpọ̀ ìlú ìfọn tí ó sì máa lọ aago mẹ́rin gẹ́gẹ́ wọn yìí náà kò lè lé kò sì lè dín aago mẹ́rin gẹ́gẹ́ ni wọ́n máa play sinimá yẹn lórí big screen nítorí ti dájú ni pé ó pẹ́ jù káwọn èèyàn ti débẹ̀ ní bí aago mẹ́ta àbọ̀ so that a ti dọ̀ máa ya picture àti gbogbo àwọn àlejò ńlá látà abájọ pé aago mẹ́rin gẹ́gẹ́ náà máa show fíìmù wákàtí méjì àti ìṣẹ́jú mẹ́wàá láti fi ṣe àfihàn rẹ̀ tá yóò fi gbádùn rẹ̀. irú fẹ́fọ̀ tó o ṣe fún olórí àtàọjà àtàwọn ọmọ rẹ̀ yẹn àwọn míì náà lè fẹ́ béèrè rẹ̀ pọ́dà kò burú lẹ́ òdodo èdè ọ̀dà o máa ń kóye tíkẹ́ẹ̀tì báyìí wá bí wọ́n bá wá fẹ́ pè ọ́ lórí irú rẹ̀ wọ́n ń fẹ́ tíkẹ́ẹ̀tì ni wọ́n fẹ́ àtìlẹ́yìn fún ṣóò yẹn lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ni wọ́n fẹ́ nkùárì bóyá nípa ṣóò yẹn àbí nípa ìwọ gangan ni nọ́mbà wo ni wọ́n pè ọ́ sí kí n yọ̀ǹda rẹ̀. ẹ ṣeun ọ̀gá máa fi àyélẹ̀ tí ọ̀gá ò fi parí ètò láago 4 nírọ̀lẹ́ yìí tí màá fi dúró sí Fresh gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá pè mí màá lè bá yín kó tíkẹ́ẹ̀tì yín lọ́wọ́ láti bí yìí ẹ pè mí sórí 080 53 93 51 09 0805 393 5109 àwọn èèyàn kan ti ra tíkẹ́ẹ̀tì èèyàn 50 ilẹ̀ tani ká máa fi ṣe ẹ̀bùn fáwọn èèyàn kó tó dijọ́ náà tẹ́ ẹ bá ráàyè kódà kó jẹ́ èèyàn 10 lẹ́fẹ́ bùn ní tíkẹ́ẹ̀tì lọ́fẹ̀ẹ́ lórí ètò yàtọ̀ tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀gá ààyè ẹ ti yọlẹ̀. kábíyèsí èèyàn 10. tó bá táàyè ẹ bá ti yọlẹ̀ lórí ètò yìí. ń bọ̀ lọ àti awárá ààyè fún èèyàn 10 láàyè lórí ètò èèyàn 5 gan sáàyè rẹ̀ lè yọlẹ̀ ní ìsìn bọ́ ọba ti ń dìde ní ìsìn wọ́n sílẹ̀kùn ó ń fújì kan olórí gbogbo ń fújì ń gbogbo ìjọba ìbílẹ̀ ọlọ́ọ̀dá òun ó gbòrí wọlé àbọ̀ sábàlá tanísò ààyè òsì náà ni má bínú n tó ṣe ni wípé wọ́n tún wò ètò kan tí wọ́n kó fún òun wò ètò kan irú ń tọ́ yóò kórí ètò mìíràn ń wà kó sórí ètò àwọn èèyàn wà fi ṣèfàjẹ́ nọ́mbà rẹ kí n fi yọ̀ǹda rẹ lẹ́ẹ̀kan sí ọmọ. 0805 393 5109 080 53 93 5109. ok ẹ̀hàn náà ń dà gbẹ̀mí débẹ̀. àtúntò arére adékúnlé abọ́ládé dòdò èdè sinimá látàpá kọ́lé rẹ̀ ní ẹ̀hànà àmà pẹ̀míyà rẹ̀ kó jáde ó máa kọjá fẹnu ròyìn. àràmàkùkù agbára gba ògbólógbò sinimá olókìkí tá a pàkọ́lé ẹ̀ ní ẹ̀hànà a máa kọjá de pẹ̀míyà ẹ̀ adékúnlé abọ́ládé dòdò èdè ló pẹ̀lúsì sinimá yìí o pẹ̀lú àwọn superstars àgbà òṣèré gbogbo tó kó panu ẹ̀ Thursday September 7 ọdún yìí ló máa kó jáde Imperial Cinema Ọ̀ṣunmọ̀ ló ti máa wáyé aago 3 ọ̀sán ní red carpet ó ti bẹ̀rẹ̀ àfihàn sinimá máa wáyé láago 4 ìrọ̀lẹ́ 5,000 naira pẹ̀rẹ̀ lówó ìwọlé kábíyèsí Royal Majesty ọba abẹ́dá Adékúnlé máa kàmá sí o ẹ̀ lórí adé ọjọ́ náà bọ́dà dídé ní yẹyẹ olúwa mọ́dúnpẹ́ ọ̀la Adélékè sàn ní yẹyẹ gómìnà ẹ máa rí tíkẹ́ẹ̀tì rà ní Imperial Cinema Fresh FM Òṣogbo ayẹyẹ ìkójáde sinimá yìí proudly supported by Shekina Center Global Concept Limited Fresh FM Nigeria abroad Forticate Construction Lasotec Global Concept Limited Gavin Global Concept Limited Alabama Luxury Hotel MVR Safada Global Limited Fakurari Anaya pé 08053935109 amareti yín. àsìbùnà ń wọ ní ìmọ̀lẹ̀ wá kéèlò. ilé
ẹ̀kọ́ NASFAT model schools tó ní ẹ̀ka àjẹlé òsèmi alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ń fi àsìkò yìí ké sáwọn òbí tó fọ́jọ́ ọ̀la rere fáwọn ọmọ wọn láti wá forúkọ wọn sílẹ̀ fẹ́tọ̀ ẹ̀kọ́ tó yanrantí lọ́gán tó bá ti gba fọ́ọ̀mù ni wọ́n ṣèdánwò lórí ẹ̀rọ ayárabíàṣá àtàlákọ̀ọ́lẹ̀ olókìtì tí ó tàbí ilé ẹ̀kọ́ NASFAT model schools tó wà ní West Bypass Ring Road Òṣogbo sọ̀wọ́n nítorí wípé àwọn olùkọ́ wọn dáńtọ́ àyíká tó dúró re ni wọ́n ti ń kẹ́kọ̀ọ́ àwọn ohun èlò kẹ́kọ̀ọ́ wọn ò láfiwé àti wípé ọkọ̀ bọ̀gìnì wà láti máa kó àwọn akẹ́kọ̀ọ́ lọ́bọ̀ nírọ̀rùn yàtọ̀ sí èyí àgbà ẹni yàrá àkàwé yàrá ìmọ̀ ẹ̀rọ sáyẹ́nsì àtúntàyàrá bí àṣà wọn tí pápá àṣírí ilé ẹ̀kọ́ yìí sì tẹ́jú rẹpẹtẹ àwọn akẹ́kọ̀ọ́ wa kò kọ́ bẹ́ẹ̀lì nínú ìdíje ìmọ̀ ìjìnlẹ̀ lọ́kàn òjọ̀kan bọ́rọ̀ bá wa rí báyìí ẹ̀yin òbí àtàlágbàtọ́ ẹ tara ṣàṣà kó àwọn ọmọ yín wá sí ilé ẹ̀kọ́ NASFAT model schools West Bypass Ring Road area Òṣogbo níbi tá a ti ń wọ́nà ọjọ́ ọ̀la rere fáwọn akẹ́kọ̀ọ́ wa Masha Allah àwọn ọmọ wọn ṣoríire àmì olùkéde akọ̀wé ètò ẹ̀kọ́ fún ilé ẹ̀kọ́ NASFAT model schools Òṣogbo. Okay, ọjọ́ ń lọ síbi àná ẹ wò òòrùn ń lọ síbi àtiwọ̀ nìyẹn. Mo sì ní mo fẹ́ sọ̀rọ̀ ẹnìkan o mo dẹ̀ ní mo fẹ́ sọ̀rọ̀ ẹnìkan o tó gbá mi tó gbá Fresh FM. Mo sọ mo yàn lórí ètò lánàá. Ok mò ń bọ̀. Ilé aláyọ̀ ni bí wọ́n bá ti sọ fún man níbikíbi. Àgbáríjọ ẹgbẹ́ onífújì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń pè ní Fullman. Wọ́n bẹ́ lẹ́sẹ̀ kùkù wọ́n bẹ́ nípínlẹ̀ wọ́n ta gbòǹgbò dá tó e dórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri ni. Gbogbo ẹni tó bá ti ń kọ orin fújì ẹ̀tọ́ ni fún un láti darapọ̀ mẹ́ ẹgbẹ́ kó ṣẹgbẹ́. Ẹ̀tọ́ ni fún gbọ́ mi dáadáa ohun tí mo sọ o ni fún un láti darapọ̀ mọ́ ẹgbẹ́ kó ṣẹgbẹ́. Bọ́dà mi bá ń kí àwọn èèyàn nù lè kọ́ dákọ̀ rẹ̀. Wà á ti máa gbọ́ wà á ti máa gbọ́ o Túndé ṣe bẹ́bẹ́ ó ti wà tipẹ́ kì í so lórin àtijọ́ wà á ti máa gbọ́ Túndé akínní mi ò kì í ṣàkín lásán débi akínwù mi ẹ̀rí akíkanjú lọ́mọ kì í ṣe ètò ọ̀rọ̀ ẹnu kákọrin pé di ara àti ọ̀la àbá wọn nínú mi ò kì í sọ́gbẹ̀rì nínú olórin àsìkò yìí o. Ọ̀sàlùbáríkà ó kọ̀ rẹ̀ èmi náà mọ̀ pé èso ọ̀gbẹ̀rì ó lè jọ́gbẹ̀rì kí wọ́n fi ọjà alága fún mà ní gbogbo local government ibi ọwa ó kọ̀ rẹ̀. Orúkọ mi ni Abdul Kabiru Àrẹ̀mú Ọlátúndé Panorama. Yàtọ̀ fún ọwọ́ tó o fi wọlé yẹn kí n lè mọ̀ ọ́ lóní fújì tó fún mi ní nánsà mi. Let's go. Túndé lónìí ni kò ní dọ̀la o. Lọ́jọ́ abárí bí sọ́tà ní bí wọlé. Òsì àtìyà nílé ayé mi àìbẹ́gbẹ́ pé kó wọlé lọ nílé ayé mi làtẹ̀ ní o. Sàlùbáríkà. Panorama ń bo ló ti jẹ jáde náà ebi fìlà ní jẹ bẹ́ẹ̀. Fìlà kan ló ń jẹ́ Panorama àtọkùn. Bàbá dókítà n tó ń pè ní Panorama orúkọ mi gangan ló bá dúró Abdul Kabiru Olúwatóbi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ló ń jẹ́ Panorama. Tẹ́ bá lọ sínú dictionary ìwé àwọn olóyìnbó. Ìtumọ̀ ẹ̀ ni pé a very wide and large area. Wọ́n pe Panorama. Ṣùgbọ́n wọ́n ń pe fìlà kan náà bẹ́ẹ̀. Wọ́n bá pe Panorama kò yé mi sí bọ̀ torúkọ tèmi Olúwatóbi ni. Olúwatóbi n tó tóbi tí ò lópin tó fẹ̀ náà ń pè ní Panorama n tó lóyìnbó pè ní Panorama nìyẹn. Mo ti mú ohun tí mo fẹ́ mú. Wípọ́ bẹ̀rẹ̀ sẹ́ fújì pọ̀ ọmọ kọrin fújì bó o lo ṣe discover pé wọ́n gan múrin kọ. Kábíyèsí Ọlọ́run atọ́kùn. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé rí ntọ́lọ́run bá ti fi rán ẹ̀dá kò sí ní Ọlọ́run ló fi rán a. Kábíyèsí. Nǹkan bíi 1988 láti bẹ̀rẹ̀. 19 what? 88 láti bẹ̀rẹ̀. A gbọ́dọ̀ tanra wa jẹ lórí ètò bí ọ̀sẹ̀ tí ó ṣàánú èèyàn gbọ́dọ̀ parọ́ fún un gbọ́dọ̀ farapamọ́ fún un. So a sì ń bá bọ̀ títí tó fi dèní náà. Máa gbọ́ bó o lo ṣe discover pé o múrin kọ gan so o gbẹrin lẹ́yìn èèyàn ni. Bàbá mi ò tiẹ̀ tẹ̀lé èèyàn rí rárá. O ló mẹ́lẹ́ o lú sẹ̀kẹ̀rẹ̀ lẹ́yìn èèyàn. Mi ò tiẹ̀ gbìyànjú ẹ̀ rárá. O sì bá wọn gbọ́ páàkì àpótí. Ọlọ́run ò jẹ́.
Ọlọ́run ló mọ̀ fi orin rán mi. lọ́mọ̀ forin rán ọ. ṣàgbára tèmi. ọ̀yá tó fún mi nánsà mi ọbọ̀ sí mi lọ́wọ́ lónìí. Túndé ló takú lọ́mọ bàbá Mutiu. Látúndé tàbára ni tó bá fẹ́ máa takú mi. tó fẹ́ sọ pé báwo ni tèmi ṣe jẹ́ ẹ sọ fún nítòhún kó fẹ́ wọra ẹ̀ nílẹ̀ ni. ọ sàlùbáríkà no takú lọ́mọ bàbára ni tó fẹ́ sọ pé báwo ni tèmi ṣe jẹ́ ẹ sọ fẹ́ ń tọ̀ ń pọ́ fẹ́ wọ́ra rẹ̀ ńlẹ̀ ni mo láìkí ọwọ́ yẹn pọ̀. akínkúnmí bàbára ni tó sọ pé báwo ń tiẹ̀ ṣe jẹ́ ẹni fẹ́ tọ̀ ń pọ́ fẹ́ wọ́ra rẹ̀ nílẹ̀ ni o ẹ sọ fẹ́ ń tọ̀ ń pọ́ fẹ́ wọ́ra rẹ̀ nílẹ̀ ni o. okay. rẹ́kọ̀dù rẹ̀ ó ti tó mélòó. kábíyèsí àtọkùn mi ò tí ì ṣe rẹ́kọ̀dù kankan o. látọdún tó o ti ń kọrin bọ̀. wàláì mi ì tí ì ṣe rẹ́kọ̀dù kankan. kí ni ìṣòro rẹ kí ló fà á. ẹ wo irinṣẹ́ ni mò ń lé. Ọlọ́run dẹ̀ ti ṣe. irinṣẹ́ ló ń lé. Ọlọ́run dẹ̀ ti ṣe. o ti ní irinṣẹ́. mo ti dá irinṣẹ́ ní. kábíyèsí tó jẹ́ pé ìwọ ló ní. èmi ni mo ní. mi ò tí ì ṣe rẹ́kọ̀dù. látọdún tó o ti ń kọrin. mi ò tí ì ṣe rẹ́kọ̀dù. orin ni ò sí ní àbọ̀nà lọ́ọ́ mọ̀. kábíyèsí Ọlọ́run ààrẹ olùrànlọ́wọ́ náà ni. kábíyèsí Olódùmarè àlórùrànlọ́wọ́ náà ni lágbára Ọlọ́run olùrànlọ́wọ́ ó sì jáde. gẹ́gẹ́ bí olórí onífújì ní ìwọ ló alága fún ma. bẹ́ẹ̀ ni níjọba ìbílẹ̀ Ọlọ́run dá. níjọba ìbílẹ̀ Ọlọ́run dá kí ni tó bá wá sórí ètò yìí láàrin ìṣẹ́jú kan kí n yọ̀ǹda rẹ. nǹkan méjì ni mo bá wá sórí ètò mo ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn láti ràn mí lọ́wọ́ because a fẹ́ ṣe rẹ́kọ̀d orin ti wà ńlẹ̀ gbogbo tá a fẹ́ kó jọ àti torin jọ àti tó gbogbo ẹ̀ jọ so mo ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn kan ràn mí lọ́wọ́ so rẹ́kọ̀d a fẹ́ mú jáde lọ́dún yìí so ẹlẹ́ẹ̀kejì ni wípé lórí àwọn gbogbo ọmọ ẹgbẹ́ Ọlọ́rundá pátápátá tó ń kọ fújì gbogbo ọmọ ẹgbẹ́ Fuman ti ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ọlọ́rundá wọ́n máa gbọ́ níbi tí wọ́n bá wà àti ìtìjọba ìbílẹ̀ Òṣogbo gan local government gbogbo wọn kan máa gbọ́ so gbogbo àwọn tán kì í wá sí meeting so gbogbo wọn la ti pè àti tẹ sákúlà àti fi ránṣẹ́ sóńkálùkù wọn so nǹkan tá a dẹ̀ ń gbà lérò ní pé ẹnikẹ́ni wọn tó bá ti wá gbogbo wọn tá a ti fi sákúlà ránṣẹ́ sí tán bá ti wá so ọ̀nà tá a gbà mú wọn àti ṣètò ẹ̀ sílẹ̀ so wọn ní róde lọ wọn ní rórin kọ so látàrí gbogbo tá a fi lè mú wọn látọ̀dọ̀ àwọn onírinṣẹ́ mihan àti mú gbogbo orúkọ wọn lọ sọ́dọ̀ àwọn mihan àti mú orúkọ wọn lọ sọ́dọ̀ àwọn abdom àwọn onílù so àti mú orúkọ wọn lọ síbẹ̀ so kó tó di pé yóò pẹ́ torí pé gbogbo ìgbà tán bá níṣẹ́ kó mọ̀ di wàhálà kán wọ́n mọ̀ sáré kiri so mo ṣe wá sórí ètò so kí kálukú wọn kó jí gìrì láti wá sí ilé ẹgbẹ́. ẹnìkan kọ fújì ó fẹ́ darapọ̀ mọ́ Fuman èlò ní ọ̀sán. bàtọ̀ bá wá sínú ẹgbẹ́ wa náà kì í sọ̀rọ̀ orí afẹ́fẹ́ mo ti mú ohun tí mo fẹ́ mú. lẹ́yìn owó ṣé nǹkan kan bẹ tó tún máa mú lọ́wọ́. n tí ó tún ṣe lójúṣe wà owó pàtàkì ń bẹ. mo ti mú ohun tí mo fẹ́ mú. ẹnìkan kọ fújì ó lóun ò ní interest láti darapọ̀ mọ́ Fuman ó dárin iṣẹ́ rẹ̀ ní ó dáhùn onílù rẹ̀ ní kí lè fẹ́ gbé òsè fún un. kò sí tágbà lè ṣe fún un àmọ́ ṣá yóò ní ìdí ẹgbẹ́ ń bì kan. bẹ́ẹ̀ ni. so gbogbo ìgbà tó bá dẹ̀ ní ìdí ẹgbẹ́ náà ò ní dá lóhùn. mo ti mú ohun tí mo fẹ́ mú. nọ́mbà wo ni wọ́n máa pe Panorama sí kí n yọ̀ǹda rẹ lórí ètò torí ẹni tó múrú kan lórí ó yàtọ̀ èyí tó ń gbọ́n bẹ́ẹ̀ ni. nọ́mbà mi ni 081 51 09 66 56. nọ́mbà mi ni 081 51 09 66 56. orin ló wọlé nígbà tó wọlé lẹ́ẹ̀kan jẹ́ kí n forí exit rẹ kúrò lórí ètò ó yàtọ̀ ní Fresh FM ká tún pàdé níjọ́ mi ọjọ́ rẹ. ètò ó yàtọ̀ ọba ètò ni o. ètò tó ń wáyé níléeṣẹ́ Fresh FM ẹ ò lè bá ó tí ì tẹ̀síwájú kò láfiwé débi pé kò láfijọ́ o Dr. Akínkúnmi látọkùn ètò ọ̀hún o. ọ̀yá tún wílẹ̀ kan sí ètò yàtọ̀ ọba ètò ni o. ètò tó ń wáyé níléeṣẹ́ Fresh FM ẹ ò lè bá ó tí ì tẹ̀síwájú ètò tí ò láfiwé débi pé kò láfijọ́ o Dr. Akínkúnmi látọkùn ètò ọ̀hún o. nọ́mbà wo ni wọ́n mọ̀ pé Panorama sí lẹ́ẹ̀kan sí fi nọ́mbà rẹ lẹ̀ kò ń de lórí àga tó jókòó sí un. 081 51 09 66 56. ó dàbọ̀.
ètò gbẹdọ̀ mi o ètò jẹ́tò lọ́wọ́ òjò jẹ́ fújì ètò yàtọ̀ bàbá ètò lóde nìkan ní pírẹsidẹ̀ntì ìlú Òṣogbo wà ó bọ́dọ̀ tán ẹ̀fẹ̀ ní mẹ́ẹ̀kan lẹ́yìn sí o ètò Mr. Professor Kíkúnmi Alálàbí ètò tọmọdé ń gbọ́ táwọn àgbà ń gbọ́ ètò yàtọ̀ náà ní bàbá ètò tó kún fún ọgbọ́n ètò tó kún fún òye ìṣọwọ́ káràkátà ẹ wá polówó ọjà ṣèbéèrè lónìí gbó ẹ̀fọ́ ló kúkú lọ́nà òkun ló lórí omi ọ̀sà ló lórí odò ètò yàtọ̀ wọn gbọ́ kárí àgbáyé ayé orí ọ̀gbìn kò sí fẹ́ẹ̀ kẹ́yẹ. Pasuma Wonder Lagata Hero American Oran Network nílùú Jámánì wọ́n ń bá mi jó mọ́dẹ́lù àìlànà òfẹ́ lọ mọ́dẹ́ Faransé wọ́n ń kọ́ mi lédè jọ máa pẹ́ Lagata Pasuma. tí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí jọ máa pẹ́ ọmọ ò dẹ̀ sí Nàìjíríà o. American Oran Network náà. Kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ìjẹta rèé. nílùú Jámánì. tí èmi pẹ̀lú ẹ̀ tá a jọ ń sọ̀rọ̀. mọ́dé Faransé wọ́n ń kọ́ mi lédè. jọ máa pẹ́ Lagata Pasuma. jọ máa pẹ́ Lagata Pasuma. tá a sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan mọ́ àwọn ọ̀rọ̀ kan àtàwọn ọ̀rọ̀ kan ẹ má bí mi léèrè wípé kí ni tá a jọ sọ o èmi mo ní Pàsó èmi mo l'Òṣùpá. ìyàwó ìta lọ wọ́n ti fi sàlẹ̀ alhamdulilayi Olúwa ṣe. ìyàwó ìta lọ wọ́n ti fi sàlẹ̀ alhamdulilayi Olúwa ṣe. kí laago wí náà. Make up your face, be your dress and put on your shoes to get that low. wọ́n ní mẹ́ta ó ti kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ yá mi ní ìṣẹ́jú bíi 5 sí 10 péré. ọ̀gbẹ́ni kan ń bẹ nílọrin sọ̀rọ̀sọ̀rọ̀ ní Bọ̀dé Ìyàndá lórúkọ tí ń jẹ́. kọ̀sẹ̀mí o kódà ọmọ dáadáa ni òun àti Máyọ̀wá Òrìṣàtọ́lá tó dolóògbé ni wọ́n jọ wà papọ̀. Baby ọ̀rẹ́tẹ́ níbi left and níbi right pàtólólójó pàtólólórin ìlú ọ̀tẹ̀ yóò èdè ọ̀tẹ̀ yìí. Bọ̀dé Ìyàndá ló pè mí nínú oṣù August tá a lò tán yìí. ẹ jíjó. bọ̀dá. ẹ jẹ́ ká jọjú. Bọ̀dé Ìyàndá ló ń pè yín Bọ̀dé Ìyàndá ló ń pè yín ẹnìkan máa pè yín sìn ó fẹ́ fún yín níṣẹ́ kan mo ní no problem. lẹ́yìn bí ìṣẹ́jú díẹ̀ èntọ̀ ń sì pè mí lóòótọ́. èntọ̀ ń kó sítórì ó sọ sítórì ilẹ̀ rẹpẹtẹ. ara sítórì tó sọ ni wípé òun mọ̀ mí látàyè Gbénga Adébóyè Àbẹ̀fẹ́ mo lọ dá bẹ́ẹ̀. kódà ó sọ àwọn ètò kan tí mo máa ń ṣe níta akọgun àwọn bóun ṣe máa ń sá sọ̀rọ̀ ilẹ̀kùn mo ní no problem. ẹ sà kí lẹ wá fẹ́ sà ó ní ẹ má lo sà fún mi àbúrò yín mọ jẹ́ mo ní òsì pírọ́blẹ́mù ọ̀dà kí n lọ fẹ́. ó lóun ṣe àwọn jíǹgù kan ni òun dẹ̀ fẹ́ kí n bọ̀ ń lò ó mo ní òsì pírọ́blẹ́mù akáyínsọ́ ọ̀jọ̀gẹ̀dẹ̀ ó ní kí n ŋà. bí n bá wá ń ṣètò tí mo ní ŋà abọ́ lo jíǹgù ebó ẹ̀tọ́ tiẹ̀ ló ṣe. wàá ṣàlùbáríkà. ó yẹ bá mi mú jó mi lásọ̀lásọ̀ rere lò ó. ó wá sẹ́ǹdì jíǹgù oríṣìí méjì sí mi. àkọ́kọ́ jíǹgù yẹn ó fi kíjọba Adémọ́lá Adélékè. rèé bẹjọ Amẹ́ríkà náà màmá rèé. ẹ̀kejì jíǹgù yẹn ó fi polongo iṣẹ́ rẹ̀ wípé òun ṣe kinní kan òun fẹ́ gbaṣẹ́ kan lọ́wọ́ ìjọba Ọ̀ṣun báńbáń mọ́ra wọn. ìgbà tí ń gbọ́ jíǹgù yìí. jíǹgù yìí ìkíní 1 minute 17 second mo láàlè lò ó ẹ̀ẹ̀kejì 1 minute 23 second mo ló ti gùn jù. ó wá bẹ̀ mí nítorí pé Ìlọrin ló ń wà kí n jọ kí n bò ń ẹ́díìtì ẹ̀ mo lọ́mọ̀ ṣe o.
mo wọlé àbọ̀dé èèyàn dá mo kó jíngùn lọ nù stúdíò mi lóde olówó lọ́fíìsì mo bá gé sí 60 seconds. bàbá ni wọ́n sàmọ̀ sàmú. jíngù àkọ́kọ́ tó fi kí gómìnà ó fi kí ssg ó dẹ̀ fi kí ọ̀rẹ́ mi chief of staff alhaji cousin makínlẹ́yẹ ó fi kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kú ìmúra ọdún ọ̀ṣun òṣogbo tí wọ́n ṣe kọjá. a bẹ̀rẹ̀ sí lo jíngù mo lò ó lórí ètò agbami òṣèlú ní sunday mo dẹ̀ lò lórí ètò mi ní monday ó yàtọ̀. ìyá ara ẹ̀ náà sàmọ́ bá zọ. ó ní a máa lò ó látọjọ́ monday òun ní difficulty pẹ̀lú transfer ni títí tí ó fi wọ thursday ká lò. ìyá ẹ má ṣe wọ mi o. mo fẹ́ sọ kinní kan fún yín pé. alábí lábàgà ọ̀nà máa ṣàtúntò ẹ̀ kúnlẹ̀ láéláé. títí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí àfi bẹ́ńtọ̀ wọn bá sanwó jíngù tí mo bá lò lókù. ó sẹ́wọ̀n òrọ̀lá àbọ̀wá bá ń tán bẹ́ẹ̀ ní ṣe mọ̀ lọ́la kò tó ṣe gbèsè nílẹ̀ ayé máa rò pé yó. mo wá pe bọ̀dé ìyàndá tó introduce rẹ̀ sí mi. àbọ̀wá bá ń tán bẹ́ẹ̀ ní ṣe mọ̀ lọ́la. bọ̀dé ìyàndá ní àbọ̀dá ẹ má wọ̀rí mo kọ́kọ́ bi léèrè pé kí ló kọ rẹ̀ ọ́ dá kọ rẹ̀ fún mi. ọmọ ìlú wo ni ọ ṣàlàyé ẹ̀ fún mi. ọ̀rọ̀ ni òun náà ṣe máa ń sọ. iṣẹ́ ẹ kí ni ń ṣe ọ ṣàlàyé ẹ̀ fún mi. ó dáa ká máa rò jùlọ. èmi lọ́pọ̀ ń rò. mo ní ṣe ń tó fẹ́ bájọba ìpínlẹ̀ ọ̀ṣun tó fẹ́ gbaṣẹ́ náà rèé. kí ni ṣe màlọ́lá. ṣé n tí ó gbaṣẹ́ tí ó mọ bájọba ìpínlẹ̀ ọ̀ṣun paṣẹ owó wọlé náà rèé. ọ̀làdẹ́kù bẹ́ẹ̀ ni bá lọ ọ̀rọ̀ ni. ọ̀dà owó jíngù tí mo bá ṣe kò sanwó o èmi sì ti fowó àpò mi sanwó wọlé torí kò sí sí àwọn ẹ̀nìkan ní fresh fm. bọ̀dẹ́ ẹ dákun ẹ má bínú òun ó pè é. ó pè é. ẹni ṣe màlọ́lá. ṣé ẹ fẹ́ try benton ṣe ńlá lì mí lórí ẹ̀rọ ni lórí iṣẹ́ tí mo bá ṣe. ojú pẹ̀lú wákàtí ni àsìkò ṣèwájà pẹ̀lú oṣù lọ. ẹ máa wá gbọ́. ọ̀làdẹ́tàn ò máa rò. ẹni tí ń gbénú oníkálukú sọ̀tọ̀ọ̀tọ̀ ó yàtọ̀. sẹ́wọ̀n ò rọ́lá. èmi ò ní sọ nǹkan kan for now. ẹ rí i pé n ò dákọ rẹ̀ n ò dákọ iléeṣẹ́ rẹ̀. jìbìtì tó lù mí nù o. àsìkò ṣèwájà pẹ̀lú oṣù. mo bá ṣiṣẹ́ ọkọ̀ kò sanwó fún mi iṣẹ́ rẹ̀ sì lọ pérépéré. èmi lọ́pọ̀ ń rò sẹ́wọ̀n ò rọ́lá. àbọ̀wá bá. ṣe rí i wípé. màlọ́lá kò tó ṣe gbèsè nílé ayé máa rò gbẹ̀yìn o. àwọn èèyàn wọn fọ́nì yín pọ̀. báyẹn má jayé ọmọ yín má yé yín o. àwa lè ní ọmọ wa màmá lọ́la. ẹ dákun ẹ má jayé ọmọ yín má yé yín o. àwa lè ní ọmọ wa màmá lọ́la. àwọn èèyàn a sì máa ń mú ni wọn a máa ń mú oore ṣú ní í ṣe. àrọ́mọdọ́mọ wa alọ́túnla. wípé mo bá ẹ́díìtì jíngù lásán sí 60 seconds ó ní iye owó tó yẹ kí n gba professional. àìmọye olówó ló jáyé tán lánàá. n ò gba kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀. ǹjẹ́ n tó tún lò lórí afẹ́fẹ́ di bí mo ṣe ń sọ̀rọ̀ ẹwà tìgbà tí wọ́n ti sọdún ọ̀ṣun òṣogbo. ṣe n téèyàn ọba tó séèyàn máa ṣe ni. ìwà ní dákọ rẹ̀. torí wípé ó kúkú nídìí n ò sì ní dákọ iléeṣẹ́ rẹ̀. bẹ́ẹ̀ bá gbọ́ iye owó nǹkan ẹ̀yin gan mọ̀ wò wípé owó rúnrún wo wá nù. ọ̀pọ̀ ìyàwó náà ní àtúbọ̀tán kọ̀ọ̀kan mọ́. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó rúnrún míì nígbà míì a máa mú ẹ̀gbin àtiwọ̀sí lọ́wọ́. ọ̀pọ̀ ìyàwó náà ní àtúbọ̀tán kọ̀ọ̀kan mọ́. ohun tó ṣe fún mi nu o. ọ̀pọ̀ ìyàwó náà ní àtúbọ̀tán kọ̀ọ̀kan. ìtún wá fún láàyè dáadáa. ẹni bá mọ bọ̀dé ìyàndá ẹ má sì mí gbọ́ o bọ̀dé ìyàndá ọmọ dáadáa ni sí mi o ẹ sọ fún ẹni ó kìlọ̀ fẹ́ ń tàn jẹ́jẹ́ ń mojókòó mi èmi kì í kọjá àyè mi o èyí tí n bá sì wí ẹ má pé mo wí o mo tó sọ kìí ṣe bọ̀dé ìyàndá ló gbéṣẹ́ fún mi tí ọ̀sán wò o bọ̀dé ìyàndá ló introduce ẹ̀ ń tàn sí mi ni o kódà bọ̀dé ìyàndá tún bẹ̀ mí pé bọ̀dá ẹjọ́ ẹ má bínú ẹ sẹ́ńdà ká nọ́mbà yín yọ sanwó òun àfi bí ọba san lọ́la ló kù sókọ rẹ̀ ẹni sùúrù ẹ̀ fi lẹ̀. ọ̀pọ̀ ìyàwó náà ní àtúbọ̀tán kọ̀ọ̀kan mọ́ ṣe bá pọ́ṣà kan sáré owó tí ẹ máa ní. bẹ́ẹ̀ làkàbà ò ṣe é kọ́ ẹ̀júgùn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè
ẹ mọ̀ pé ẹni tí ń gbénú oníkálukú sọ̀tọ̀ọ̀tọ̀. àkàbà ò ṣe é kájú mú ọgbọ̀gbọ̀gbọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèèyàn máa ń mú àkàbà. ìpele àkọ́kọ́ sípele ìkejì. àmọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. àkàbà ò ṣe é kájú mú ọgbọ̀gbọ̀gbọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèèyàn máa ń mú àkàbà. òróǹro ó lè ba odidi màálùú jẹ́ tí wọ́n gé odidi màálùú tí wọ́n ti pa tí wọ́n ti kún tí wọ́n ti gé òróǹro bó ṣe kéré tóun ó lè ba odidi màálùú jẹ́. àkàbà oríire kò ṣẹ́gun ní kọjúkọjú ẹni bá ṣoríire kò gbúdọ̀ kọjú wa rojú. àkàbà oríire kò ṣẹ́gun ní kọjúkọjú ẹni bá ṣoríire kò gbọ́dọ̀ kọjú wa rojú. àkàbà oríire kò ṣẹ́gun ní kọjúkọjú ẹni bá ṣoríire ìyẹn ò gbúdọ̀. òṣùpá rèé akórèdé. àkàbà oríire kò ṣẹ́gun ní kọjúkọjú ẹni bá ṣoríire kò gbọ́dọ̀. ó dìmúlẹ̀ Wàsíù Àlàbí Ajíbọ́lá. ọ̀dájọ́gun ò jọ̀gbọ́n ní tèmi yàtọ̀ séèyàn táyé fọmọ ṣàdánwò fún olùkọ́ màrúgún ló fẹ́ fi ogún lẹ̀ fún kúrú rárá ò kí bàbá jọ̀gbọ́n kó tó kú. àwọn méjèèjì ni wọ́n ṣe reconciliation láàrin ara wọn wọ́n ní kí lajọ ń bá káàkiri àwọn ọ̀tá wo la máa fèwé ṣe tá a ti hurun funfun tá a ti ń hurun gbọ̀n funfun tá a tún máa wá bára wa jà sí. a ti bímọ àwọn ọmọ wa ti ń lọ ilé ọkọ àwọn ọmọ wa ti ń graduate káàkiri kí là ń bá ká. wọ́n parí ìjà láàrin àwọn méjèèjì kìí kúkú ṣe wípé ìjà kinní kan náà ni wọ́n ń jà ẹ̀yin náà ni ẹ̀yin wòkòwòkò ojú ẹ̀yin fáǹsì wọn náà ni ẹ̀yin tẹ́ ẹ máa dá àlẹ̀ náà ná ṣùgbọ́n a dúpẹ́ àti Pàṣọ àtòṣùpá àwọn méjèèjì wọ́n ti jọ wà papọ̀. ayé fọmọ ṣàdánwò fún torí pọ́ màrúgún ló fẹ́ fi ogún lẹ̀ fún. kò léèwọ̀ kí bàbá sọrú ẹ̀ o. ọtọmọ bá dá sí bàbá sọrú ẹ̀ o. kúrú rárá o káwọn aládùúgbò fura sí. ọ̀rọ̀ lẹ́yìn ènìyàn àríkọ́ ọmọ tọ́jọ́kùn o. ó jọ ọgbọ̀n ní tèmi yàtọ̀ séèyàn táyé fọmọ ṣàdánwò fún torí pọ́ màrúgún ló fẹ́ fi ogún lẹ̀ fún. kò léèwọ̀ kí bàbá sọrú ẹ̀ o ṣùgbọ́n tọmọ bá dá tí bàbá sọrú ẹ̀ o kò burú rárá o káwọn aládùúgbò fura sí. wọ́n ní látàná tí mo ti sọ̀rọ̀ làwọn ti ń retí scammer yẹn. ṣé wàá rí èèyàn táyé fọmọ ṣàdánwò fún. wọ́n ń béèrè orúkọ onítọ̀hún ṣùgbọ́n láyé for now mi ò ní í dáa. márùn-ún làwọn ọmọ òun àìkíyèsára ló fi fẹ́ bá ọlọ́mọ jẹ́ tọmọ onílé ọlọ́nà má ṣe kàtìkàtẹ́ fún. ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi ó ní old Bọ̀dé Ìyàndá responsible for the payment láyé mi ò ní hold ẹ̀. Bọ̀dé Ìyàndá kọ́ ló bá mi sọ̀rọ̀ òun kọ́ mo bá ṣiṣẹ́ ẹ fi Bọ̀dé Ìyàndá lẹ̀ mo tó tún sọ o ọmọ dáadáa ọmọ alálùbáríkà ní Bọ̀dé Ìyàndá yóò sì soríire níbi tó wà ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí Ọlọ́run ó jì ó gbé n a hold Bọ̀dé Ìyàndá responsible ìka tó bá ṣẹ̀ ló bá gé. àtúbọ̀tán ní kíyàwó máa bá tọkọ jẹ́ ń kọ̀rọ̀ àbí kọ́kọ́ ó bá ti ìyàwó ẹ̀ jẹ́ tó bá nírú ẹ̀ nínú ilé ẹ̀ jọ̀wọ́ fi bú. ṣé n sọ kinní kan fún yín. orin ajẹsẹ màmá tóbi ọmọbìnrin náà ajẹsẹ bàbá tóbi. ṣé ẹ ti ríbi téèyàn ti máa lọ fowó bẹ́ẹ̀yàn ẹ wò ẹ má jẹ́ ń sọ̀rọ̀ mọ́. ìwé yẹn gbá mi ò lè kọ́ bá. àtúbọ̀tán ní kíyàwó máa bá tọkọ jẹ́ ń kọ̀rọ̀ àbí kọ́kọ́ ó bá ti ìyàwó ẹ̀ jẹ́. ẹ jẹ́ á bọ́ gbòòrò nínú ẹ̀ nínú ilé ẹ̀ jọ̀wọ́ fi bú. ẹ jẹ́ á bọ́ sí abala táǹsẹ̀ ọ́. àwọn kan sọ̀rọ̀ kan wọ́n ní bí n bá ti fẹ́ bọ́ sábàlá yìí ẹ̀rù ó sì máa bà wọ́n àyà àwọn ọmọ ọjà. nítorí wípé ẹni tí ó pè wọlé kún ọmọ bọ́yọ̀rọ̀ wọn ní ọ̀sọ́. ẹni ó pè wọlé ẹ̀ mọ̀ bọ́yọ̀rọ̀ yín ní ọ̀sọ́. 09130001049 0809 3 mẹ́ta 1049. abala ta ló ṣe ọ́ rèé ọ̀ya ẹ máa pè wọlé. bọ́ ọ bá ń gbọ́ abala yìí fúngbà àkọ́kọ́ ohun tó dúró fún ìyẹn 20 ọdún tí Yorùbá sọ pé máa jóni lọ́wọ́ ó ní
ta lẹni tí wà tí ẹ ti jọ da nǹkan pọ̀ tọ́sẹ̀ ọ́. hello somebody ó foríjì ni àbọ̀ fà lọ́lọ́run lọ́wọ́ ó kọ yín sà. orúkọ tèmi ọláyẹmí ọpẹ́yẹmí láti ìlú sẹ́kọ́nà. ọláyẹmí ọpẹ́yẹmí láti sẹ́kọ́nà ẹnìkan sẹ́yìn. ẹnìkan kò sẹ́mi ọlọ́run gan fàyà foríjì ẹ̀ fúnra wa. ok. ọlọ́run gan ló sọ pé iná láàdá fún rọ yìí so tí èèyàn bá sẹ́yìn ká máa láforíjì fúnra wa ẹ ṣe ẹ tó. ẹ jèrè. hello somebody. hello. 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 ẹ ká sàn ẹyin rédíò yẹn lẹ ẹyin rédíò yẹn lẹ. hello. ẹ ká sàn. ẹ ká sàn ma. hello sir. ẹ ká sàn ma. yes sir. yes. ó kọ yín. ẹjọ́ ọ̀fẹ́ ẹnìkan sẹ̀mí. ó kọ yín ó kọ yín. bọ́lá. bọ́lá. Okay. Bọ́lá Abíóyè. Bọ́lá Abíóyè ibo lẹ ti ń pè é. Láti Ọ̀fàtẹ̀dó. látọ̀fàtẹ̀dó Bọ́lá Abíóyè. ok ta lọ́sẹ̀ yìí. ọkọ mi lọ́sẹ̀ mi. ọkọ ti lé àbí ti ta. ọkọ mi lọ́sẹ̀ mi. ọkọ ti lé àbí ti ta. àmì lọ́kọ̀ ta o. ó ti yé mi ọ̀ya ṣé ọ̀dọ̀ wọn náà lẹ́sìn wà báyìí. ọ̀dọ̀ wọn. àǹtí Bọ́lá ẹ má bínú. hello somebody. hello mr bísí. ẹ kúrò lẹ́sà. kúrò lẹ́sà. orúkọ yín. orúkọ mi ni Bello Sarafa. Bello Sarafa láti Kírun. ok ẹnìkan sẹ ta lọ sí. bọ́n tẹ́ni yẹn pé mo ti bí léèrè rẹ̀ ó dẹ̀ ti ní òun ló ṣe. mo gbé oko fún ni. mo gbé ọ̀pẹ fún nínú oko mi. ọ̀gẹ̀dẹ̀ tí mo wá nílòkù yẹn ó lọ bẹ́ gbogbo ẹ̀ lọ. ìjọ́ tèmi wá lọ sóko tí mo ní ọ̀gẹ̀dẹ̀ yẹn máa fi ṣe owó. mo kà dóko mi bá ọ̀gẹ̀dẹ̀. mo wá wò pé ta ló lè wọnú oko yìí. mo wá kàn sí obìnrin yẹn ló wá ní òun ló ń bẹ. tó bá fẹ́ bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan ló yẹ kó bẹ́ẹ̀. mo wá bẹ́ gbogbo ọ̀gẹ̀dẹ̀ bíi 6-7. ọbẹ̀ lọ́nu ipò wá ní ọfẹ́ jẹ́ ni. ẹni pé wà ó lè nìyẹn. so ṣùgbọ́n nígbà tó ti lè sọ̀rọ̀ owó láwọn ètò yìí mo forí jẹ. ọlọ́run ó sì forí jẹ yẹn náà. 09130001049 08093 mẹ́ta 1049. hello somebody. hello ma. orúkọ mi ni Olúwatóyìn. Olúwatóyìn láti bo. látẹ̀dẹ̀. látẹ̀dẹ̀ ọ̀ya. bẹ́ẹ̀ni ẹnìkan sẹ̀ mí. ta ló sẹ̀ yín. Ọládẹ̀jọ Abbas. Ọládẹ̀jọ Abbas. bẹ́ẹ̀ni. ẹsẹ̀ wo ló sẹ̀ yín ná. mo kó fún mo fẹ́ ra lẹ̀. ok. so ọ ṣàgbówó lọ́wọ́ mi mo fún olówó kọ́nàbíìsì. mo ṣe gbogbo ẹ̀ títí kó mú mi lọ síbi ilẹ̀ yẹn kò mú mi lọ. ok. létà ńgbà tá a sáàfà ló di gbogbo wàhálà ọ̀sá àdílẹ̀ kankan fún mi àṣẹ fẹ́ẹ̀kì ilẹ̀ ló fi mí hàn tẹ́lẹ̀ ibi tó fi mí hàn gbà tí mo kówó fún un ẹlòmíì ti kọ́lé síbẹ̀. kábíyèsí ọlọ́run. so ìgbà yẹn mo sáà sọ pé mo fẹ́ gbowó mi padà sáàfà mo mú lọ sí mo ní ẹgbẹ́ kan tó jẹ́ sójà àjọ fà á so mo sáà rí díẹ̀ sọ fún mi bẹ̀ àwọn yẹn bá mi gba díẹ̀ yòókù wà lọ́wọ́ ẹ̀ mí ì sì bún. owó tí mẹ́lọ̀ rẹ̀ báyìí télò. yóò tó bíi 20 tó kù lọ́wọ́ rẹ̀. 20,000 bẹ́ẹ̀ni. gbogbo owó nǹkan télò. bíi 175 ni. ọwọ́